the task ahead is immense. We are engaging the world diplomatically, and we assure all of you that we will, defeat terrorism in the country. Ẹ máa tún káàbọ̀ sínú ìròyìn tòní o. Ìdílé aláyọ̀ náà ní o Abala Lerefe tá a mọ́ gbà yọjú. Àtọ̀dọ̀ ààrẹ Tinubu la gbà yọjú o níbi tí wọ́n ti ń fèsì for the first time táwọn ọmọ Nàìjíríà ti ń sọ pé ẹ̀yin náà jáde ẹ sọ̀rọ̀. Òun lẹ ti gbọ́ lẹ́nu wọn ní diplomacy làwọn fẹ́ lò. Wọ́n náà sì máa gbé àwọn ìgbésẹ̀. Wọ́n ní àwọn máa pa àwọn terrorists wọn báyìí. Wọ́n ní iná ti jó lórí kókó. Wọ́n ti ṣébó, wọ́n ti ṣe họ. Àwọn èèyàn ní ìyẹn ò kàn wá. Ó ti pẹ́ tẹ́ ẹ ti ń ṣèlérí fún ọmọ Nàìjíríà tẹ́ẹ̀sì mú lè ríṣẹ́ ìlérí nìkan la rí àórí ìmúṣẹ ṣùgbọ́n Trump náà ti wá jáde ó tún ti sọ àlékún ọ̀rọ̀ ó ń insist wípé àfi tóun bá gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà ló tún gbogbo ohun tó ti sọ tẹ́lẹ̀ tó ti fi ọwọ́ kọ òun náà ló wá tún fẹnu sọ. Orúkọ tó pe Nàìjíríà náà ló sì pe Nàìjíríà ó bẹ́ẹ̀ náà ló sọ ó ní àwọn Kristẹni tó wà ń bẹ̀ ó láwọn èèyàn òun ni ó ní gbogbo àgbáyé ó ní iye Kristẹni tán pa ó ní nínú gbogbo iye Kristẹni tán wá pa lágbàáyé ó ní ti Nàìjíríà ló pọ̀ jù ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè wípé kí ló dé tó ṣe jẹ́ pé Nàìjíríà lòun ti fẹ́ bẹ̀rẹ̀ suddenly tó nǹkan nífẹ̀ẹ́ Nàìjíríà ó ní because Nigerian Christians are precious to him mo ní ó ní àwọn ò ní dẹ́yìn o àfi táwọn bá gbé ìgbésẹ̀ pé Nàìjíríà ò sì ní láìkí ẹ o bẹ́ẹ̀ bá tètè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ó lẹ́yìn ní láìkí tí ó rọ̀ lùyìn bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ti gbé ìpele 3 kalẹ̀ ọ̀nà táwọn fẹ́ gbà bẹ́ẹ̀ náà lára arákùnrin kan àmọ́ bóyá ọmọ Nàìjíríà ni ṣùgbọ́n dúdú ni Nàìjíríà náà ni ó jẹ́ tí ń fi máàpù hàn ibi tí ilẹ̀ Haúsá wà lórí máàpù. Mo láàmú sí nǹkan Trump yarí pátápátá ni o ó ní òun insist kò séèyàn kankan tó lè confuse tàbí convince òun kó mọ́ gbé ìgbésẹ̀ tó ń fẹ́ gbé pé ìgbésẹ̀ gidi ni láti save àwọn èèyàn ni kì í ṣe láti dojúkọ Nàìjíríà fógun òun ò bá Nàìjíríà jà ṣé Nàìjíríà tiẹ̀ lè dojú ogun kọ ni. ṣùgbọ́n bí tá a ti ń sọyún náà ni ẹlẹ́nu jáwáyà ẹlẹ́nu wa rọ́ọ̀fù ìyẹn Gumi náà ti jáde sọ̀rọ̀ ṣùgbọ́n bí títí ń sọ náà ní update míì tún ti wá wípé gbogbo àwọn Miyett Allah wọ́n fẹ́ gbé òfin wọ́n ti fẹ́ mú fún motion wọ́n ti ń propose ẹ̀ báyìí wípé kí wọ́n sanction gbogbo àwọn Miyett Allah bẹ́ẹ̀ náà ní tutukutu ó ní rí wọn ò pé ẹ̀rù sáà ń bà á ó ṣe wá jáde tán báyìí tó ń gbé sí Boko Haram lẹ́yìn kì í ṣe ọmọ Nàìjíríà náà ń bọ̀ wá bá kì í ṣe Nàìjíríà fúnra rẹ̀ náà fẹ́ kógun jà Boko Haram ti ń dà wá láàmú ti ń pa àwọn èèyàn ni tí ẹ ṣe wá le tó yìí ara àdí tí àwọn ọmọ Nàìjíríà ṣe na ìka sí ìjọba Nàìjíríà rẹ̀ o àwọn tó yẹ kẹ́ ẹ mú rè ẹ mú. Ó dá ẹja wá dọ́dọ̀ ìkànnú àwọn ọmọ Benue tó ní òun wà lára àwọn tó gbóhùn sókè bẹ́ẹ̀ náà ni lónìí ẹ rí ojú bishop Reverend Father tó lọ sí Amẹ́ríkà tó sì rèé fojú tó lọ béèrè fún pé kan designate Nàìjíríà à ń gbé wọn bọ̀ lónìí tó sọ gangan l'Amẹ́ríkà ṣùgbọ́n ẹja kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn ọmọ Benue pé òun náà wà lára àwọn táwọn fọn fèrè rẹ̀ inú òun sì dùn fún gbèsè tí Trump gbé pé ní tó bá wù délé alákíkó sọ àwọn dúpẹ́ lọ́wọ́ Trump. Oh my God, so I'm very excited, very, very excited that President Trump has finally designated Nigeria as a country of particular concern. You see, on Tuesday this week, Tuesday, October 28th, 2025, around 11 a.m. Oklahoma time, that's Central Standard Time, United States, I got a call from Justice Sutherland, the policy advisor to the senior senator from Oklahoma, Senator James Lankford. That's one of the signatories to Senator Ted Cruz's bill. The message was just simple and direct. Frank, can you write a reminder to the letter sent to this office to be forwarded to the Department of State? So the Department of State, that is the office of the Secretary of State of the United States, Marco Rubio, was asking for a reminder because they don't want to act so moto. They want to act as a response to a call made by Nigerians. So I wrote that letter immediately and sent to the office of Senator James Lankford. That was on Tuesday, October 28, 2025. And today, which is Friday, October 31st, 2025, by 12:29 p.m., Justice Sunderland, the policy advisor to Senator Lankford, called me. And his message was just direct. Hold on, the senator wants to speak with you. And Senator Lankford was like, Frank, the president has just designated Nigeria as a country of particular concern. So I want to thank all those Nigerians who have been advocating for this, starting with my bishop, the bishop of the Catholic Diocese of Makurdi, Bishop Nnamdi, and all the Reverend Fathers of Benin origin in the United States here, and very particularly to the guys that equipping the persecuted, very great man, Judge Saul, who has been there for Nigerian persecuted Christians. Àwọn náà lẹ ti rí yẹn o wọ́n láwọn òdodo àwọn pamọ́ àwọn ò sì farasin
wípé àwọn gúrùpù Benue àwọn èèyàn wọn náà pa àwọn ẹbí àwọn náà pa ẹ̀jẹ̀ wa débi tí wọ́n ti pa wọ́n díẹ̀ náà àfihàn yẹn tí ò bá lè wò ó ẹ gbójú o torí ẹ̀wà emotional bẹ́ẹ̀ náà ni yóò mú ọ̀pọ̀lọpọ̀ yọ omi lójú èmi gan yọ omi lójú mo ṣe nu ojú mi ni mo rí ọmọ kékeré tán gbé sínú pósí báyìí tán sì pa wọ́n lọ rẹpẹtẹ wọ́n sì ń béèrè ẹ̀rí ìkà làwọn tẹ́ ẹ mú létí. Lára wọn náà rèé bíṣọ̀bù rẹ̀ tó dárúkọ gangan rèé tó gba Amẹ́ríkà lọ láàrin àwọn congressman tó rẹpírẹ́sẹ̀ǹtì ẹ̀rí tó sọ̀rọ̀ tó pọ̀ òrè ní April 2024 lọ́dún tó kọjá Nàìjíríà ò rí tí wọ́n rò ẹ gbọ́ bó ṣe sọ bó ṣe pírẹsẹ̀ǹtì ẹ̀ bó ṣe fẹ́ òun gan ló béèrè fún pé kán fi Nàìjíríà sí country of particular concern. Àwọn ẹ̀rí rèé o àwọn tó ń béèrè ẹ̀rí àwọn ọ̀ka ènìyàn àwọn ẹranko tí wọ́n ó burú ju ẹranko inú ìgbẹ́ lọ ẹ wò bọ́n ṣe lé àwọn èèyàn lẹ́mọ ọmọ wà ń bẹ bàbá wà ń bẹ ọmọ kékeré wà ń bẹ mọ̀ ga o ṣé ẹ rí ẹ̀jẹ̀ ara àwọn tí ń kéré ọmọ kékeré rèé o ọmọ kékeré rèé o bébì ẹ mọ̀ tún wọlé tó pọ̀n lé ṣé ẹ̀jẹ̀ àwọn tí ń kéré torí ẹ̀ mo ṣe ń sọ wípé gbogbo àdúrà tẹ́ ń gbà Nàìjíríà àdúrà àwọn tọ́lọ́run ó kọ́kọ́ gbà rè torí ẹ̀jẹ̀ wọn ń ké tantan ó ń ké tantan ó ń ké tantan. Ẹ wá wo gbogbo propaganda ẹ mọ̀ bínú àti bí epo ń bẹ̀ a kàn gbọ́dọ̀ fi lè hàn ni torí ẹ̀rí ni ẹ wá wo gbogbo propaganda gbogbo controversy gbogbo irọ́ tí wọ́n fi ń wéra wọn kò rí bẹ́ẹ̀ kò jọ kí ló wá kù lẹ́yìn èlé kí ni ìtumọ̀ genocide kí ni ìtumọ̀ ó dá ẹjẹ́ asáré dé àdúgbò kan níbi tí ìkànnú àwọn ọmọ Benue ẹ wojú ilẹ̀ bó ṣe fẹ́ lọ ó ní once upon a time this was a 100% Christian town inhabited by the Berom and Nwagwalu ethnicity near my city. It was attacked repeatedly and taken over by militants identified as Fulani around 2015 láti 2015. Since then, the village has remained a no-go zone for the original inhabitants, with the militants occupying their abandoned homes without any modifications. Even a former church was turned into mosque. Wọ́n lẹ́rìí wà ń bẹ báyìí. Wọ́n ní ẹ̀rí wà ń bẹ. Òun náà lẹ́rìí tó ti di aṣálẹ̀ yìí. Ṣọ́ọ̀ṣì wà ń bẹ tán ti sọ di mọ́sálásí. Ẹ tún wá gbọ́ eléyìí ó jọ tuntun létí ṣùgbọ́n bí àrà ló ṣe rí létí nǹkan kàyéfì sí ni torí kò ṣeé gbọ́ Nàìjíríà nìkan náà ló ti lè ṣẹlẹ̀ níbi tí ìkànnà àwọn ọ̀gá custom ní Katsina tó ti jẹ́ òye wa wípé níbi táwọn ti ń sọ operation wọnú igbó náà ti kó àwọn bandits lọ́nà wọn ní bẹ́ẹ̀ bá ń wá iyì lọ tó pàdé owó lọ́nà àbí tó bá ń wówó lọ tó pàdé iyì lọ́nà yóò padà lé náà ni ṣùgbọ́n wọ́n ní wọn fà wọ́n lọ́rùn lé àwọn bandits náà bá rí ráìsì lọ́wọ́ àwọn ibùlẹ̀ tí ń kó ráìsì bọ̀ ibi ń pa àwọn mọ́nú igbó yìí àwọn ó pa yín ni ó dà bẹ́ẹ̀ bá fẹ́ kán pa yín ẹ fọ́n wọn ní 7 bags of rice. mo ló ga o àwọn fàyàwọ́ náà lédè nínú igbó bandit náà pàdé lọ́nà wọ́n náà bribe wọn pẹ̀lú 7 bags kan tó fi àwọn lọ́rùn lẹ̀ insecurity ní tẹ́ ẹ bá rí ọ̀gá kọ́sítọ́ọ̀mù bó ṣe ganu sí máìkì tó ń sọ fún ọmọ Nàìjíríà àti ìjọba wípé ẹ wá ẹsẹ̀ yẹ gan ni o àwọn ń kú ikú yín làwọn ń kú lọ àwọn ẹyẹ làwọn ń gbà lọ ẹ dìde sọ̀rọ̀ ara yín. The challenge, you have a lot of challenges. The other time you came out of challenges, we still have the same problem challenges. That the people that we are working for are not supporting us. We are not working for only custom. We are working for the nation, and we are working for you people. I sacrificed my life to go to do Sema, to enter the bush where the bandits are. If I tell you last time we have encounter with them, to the extent that they are a little bit friendly with us. We see 37 bags of rice. They say, okay, if we are to go, they have to take 7 bags. We give them 7 bags to save our life. So you see the risk I took. Secondly, look at how I save your life. You take your first without telling you this is expired. You don't know. You just go to the supermarket and buy. So the challenge we have is that the people we are working for are not supporting us. A ti kúrò ní Katsina ọ̀dọ̀ àwọn bandits mi látún wá ilẹ̀ Yorùbá náà wà ìkan náà ọmọ Yorùbá yín
ló ń bá ìkànnà àwọn ọmọ báńdíìtì Fúlàní herdsmen sọ̀rọ̀ yìí o, ọmọ Miyett Allah tán US sọ pé àwọn máa sanction báyìí ló ń fún ọmọ Fúlàní nígbó mu. Ó dárúkọ kólòsì náà bẹ́ẹ̀, ìyóò ń da màálù rẹ̀ lọ, ó fún nígbó mu, òun náà máa fà á, ó ní tó bá fà á ó máa ẹ máa gbọ́, ẹ máa wo àwọn tẹ̀ ń jà fún, ẹ máa wo wọ́n bá wá dé lọ́la ní ìsìn tá a gbọ́ròyìn pé nírú bí wọ́n pa wọ́n lọ, wọ́n pọ́n Yorùbá lọ, ṣé kì í sàn náà fọwọ́ ara wọn pé ikú báyìí. Wọ́n sì ní tẹ́lúlù bá fi ẹnu ara rẹ̀ pòjò, orí ara rẹ̀ ni ó rọ̀lẹ̀, ìran Yorùbá ṣe rí báyìí. Ó dáa ní báyìí já sáré yà ní ọ̀dọ̀ Nnamdi Kanu lórí ọ̀rọ̀ kéèsì ẹ̀. Wọ́n ti sọ ìgbẹ́jọ́ rẹ̀ di on the 7th ẹnu oṣù náà ní ìjọ ọ̀túnla kọ́hún. Ṣùgbọ́n òun náà látún ti wá rí lẹ́tà tó kọ sí President Trump wípé kánjọ́ o kán mójútó ọ̀rọ̀ wọn pa Kìrìsìtẹ́nì o, pàápàá jùlọ ní ilẹ̀ Ìgbò, pé kánjọ́ kán ranjú síbẹ̀ yẹn náà. Òun náà sì wà nú àhámọ́ o, Kìrìsìtẹ́nì lòun náà, òun sì gbàgbọ́ nínú Júù wípé ìran Júù lòun, pé kánjọ́ kán dá sí ọ̀rọ̀ òun, kán rán àwọn èèyàn wá, kán wá ṣe òfin tó pé kán má gbọ́ ọ̀rọ̀ síjọba Nàìjíríà lẹ́nu o, tán ni kán wá gbọ́ taráàlú pé wọ́n gbọ́dọ̀ wá, kán wá ṣe òfin tó. Ṣùgbọ́n àmọ́ òwe wọ́n dá lẹ́tà rẹ̀ lóhùn, torí wọ́n ti ń fẹ̀sùn kan IPOB náà tẹ́lẹ̀ pé IPOB ló ṣe ìwádìí tó gbé lọ sí USA. Ṣùgbọ́n àwọn Benue ti láwọn làwọn wà ní díẹ̀ báyìí, kì í sọ̀rọ̀ IPOB. Bóyá USA ó wà ranjúmọ́ ti IPOB náà, àmọ́ òwò bẹ́ẹ̀ náà la rí àwòrán ọmọ Nàìjíríà kan tó jẹ́ ọmọ iléeṣẹ́ ológun níbi tí ó ti ń fi máàpù hàn President Trump. Mo ní àwọn strategize nítorí wọ́n ti ní ìpele 3 làwọn ò fi gbé ní táwọn fẹ́ wá ṣe Nàìjíríà, làwọn ò fi ìgbésẹ̀ àwọn. Ìpele 3 ni wọ́n ní, ìkan heavy, wọ́n ní ìkan medium, wọ́n ní ìkan light. Mo wá rò pé àbí light náà fẹ́ lò ní eléyìí ò fẹ́ gbà ò, kì í gbọ́ kì í gbà ní Trump o. Ẹ gbàgbé ẹ ń bá ń parọ́ fún ìjọba rẹ̀ Tinubu, ẹ rí sóòótọ́ fún wọn báyìí pé kò sí controversy, kò sí propaganda tó lè yẹ eléyìí o. Òun jọ bẹ́ẹ̀ ni pé Trump ti make up mind díẹ̀ o, ibi tá a ti fẹ́ kó bẹ́ẹ̀ pé wo ẹ jẹ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí, kásọ̀ yòókù dínú àkójọpọ̀ ròyìn láyé àti pàkíyèsí mi sí pé ṣé mo ti gbọ́n tí ìkànnà àwọn sẹ́nitọ̀ Nàìjíríà sọ. Mo ní kí ló sọ? Sẹ́nitọ̀ Dixon ni mò ń wò yìí. Wọ́n ló sọ wípé ẹ̀yìn Trump lòun wà tó ń wo wípé Nàìjíríà ló gbọ́dọ̀ gbégbèsè jẹ́ nǹkan bó ṣe kọ́. Wọ́n ní Senator backs Trump's call, says Nigeria cannot yet account for Leah Sharibu, ìkànnà àwọn tán jí gbé lọ. Wọ́n náà fipá bá sùn, àwọn ó tún bímọ fún wọn. Wọ́n ní wọn àti lè sọ ibi pàtó, àìmọye àwọn ọmọ Chibok girls tó sì wà nù àkàtà àwọn arábí. Wọ́n ló sọ wípé ẹ̀yìn Trump lòun wà tó ń wò, nǹkan bá máa ṣe kan wá sí fóun. Ẹ jẹ́ á wá fi lé ìkáfídé ládénú Abala Lerefe, ẹ jẹ́ á dé US Congress gangan níbi tá a ti gbọ́ wípé wọ́n náà ti wá fẹ́ introduce òfin báyìí pé kàn kúkú lófin fún religion Nàìjíríà, nígbò jẹ́ pé ibi tí interest àwọn wà nù, kàn mọ́ sọ pé àwọn fẹ́ ranjú mọ́ mineral wọn. Ní mineral Nàìjíríà lóòótọ́, ṣùgbọ́n Christianity níbi tí Trump ti ń sọ wípé àníṣe àwọn cherish Christian tó wà Nàìjíríà, àwọn wọn wà precious sáwọn, gangan ni mineral resources àwọn, gangan ni precious gold àwọn, pé àwọn fẹ́ ṣe òfin ní ìsìn tí ó máa jẹ́ káwọn mójútó ọ̀rọ̀ Kristẹni Nàìjíríà. Mo ní ó ti ẹ̀ dáa àti kìlọ̀ fún ìjọba Nàìjíríà títí tí wọ́n fẹ́ gbọ́. Kristẹni ti lólùgbèjà náà nù báwọn, àbí òjúbà náà lọ, Kristẹni ti lólùgbèjà. So ẹ̀yin lẹ súnra yín débẹ̀ o, ọ̀dọ̀ alágbára náà sì sún yín dé báyìí. Àyá ní ọ̀gá mi ẹ̀ràn tí òwe mọ́lú tí ò nírú, mo lọ́lọ́run ní bá lé sísìn àbò wàárí. In God we trust, God bless America, in God we trust. Ọ̀dọ̀ Ọlọ́run náà àtàwọn èèyàn rẹ̀ ni wọ́n lé adé. Ó dá o, ẹ jẹ́ á fi ìyókù sínú àkójọpọ̀ ròyìn, ẹ jẹ́ á wá gbọ́ ti mọ̀mọ́ yìí, ẹ jẹ́ á gbọ́ ti wọn nítorí wọ́n ń wa ẹkún mu níwájú kámẹ́rà ni. Bẹ́ẹ̀ ni wọ́n fi fọ́nrán kan síbẹ̀ tó fi hàn bí èèyàn kan ṣe wọnú ilé wọn. Wọ́n ní dẹ́rẹ́bà wọn ni, àbí ká kọ́kọ́ gbọ́ná ká tó ṣàlàyé ẹ̀, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ná ká tó ṣe àtótónu tiwa lé lórí. Wọ́n já wọn lólè ara ni. I did not know he has a mission. I did not know how he managed to
duplicate my keys. He took me to the office on Monday. While I was busy at the office, he came back home. And he took away all the money I have been saving since over a year ago. Every dollar that I've been saving for my son's school fees. I kept those money at home because the last time his brother was going, we couldn't get money in the bank. I have some money in my domiciliary account, but we couldn't get it. So we ended up buying black market. So this time around, I tried to be saving those money at home. At my event, people give me money. They dash me money. I make some money. Some customers will come to the store. They will buy in dollars. Instead of me to change it, I'll keep it. I've been doing this over a year. And I'm sorry, please, I'm sorry. Sorry for my manners. And Ibrahim came home, carried the entire bag. Did not know how I even managed to get to know where I get it. He left with it. It's over 2 weeks now that we've been looking for him. We have arrested his guarantor, his wife, his father. The police has asked us to release them, that we should look for him. It's not lawful for us to arrest other people on his behalf. So we have released him. We have hired trackers. I have done a lot. I don't know who can help me. Wo mama àkọ́kọ́ bọ̀ yọ̀nà abọ́ dúpẹ́ wípé kì í sẹ́mi rẹ̀ ló gbà nítorí àwọn tí wọ́n gbẹ̀mí èèyàn náà tí wọ́n close mọ́ ọ̀gá wọn bó ṣe mọ́ dígbọ́n nìyẹn o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló dákun délé àmì eléyìí tí inú oorun bí kú ilé ò sì pa ní tòde ò lè pa àyàn. Ká ní wípé ìdájí ló wá kọ́ ọmọ nínú ilé ìwọ nìkan tó ti mọ̀ pé wọ́n nìkan lọ́mọ wà nínú ilé tó sì mọ̀ wípé bóun ò bá pa ọ́ àṣírí ó tú ó ń bá fi ọ́ lẹ̀ yóò fẹ́ gbẹ̀mí rẹ̀ lẹ́ni tó ṣerú eléyìí àkọ́kọ́ bọ́ dúpẹ́ pò wà láyé tó rẹ́nu béèrè justice fúnra rẹ̀ tí ì ṣe pé wọ́n ń béèrè in proxy fún ọ. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ náà ni wípé Ọlọ́run ó fún yín rí torí justice ṣòro wa Nàìjíríà reality nù. Ẹlẹ́ẹ̀kẹta wá ni wípé ẹgbọ́n táwọn èèyàn tún sọ wọ́n ní mọ̀mọ́ ìtúnkó bára rẹ̀ sí ni mo ní bíi ti bò ó. Wọ́n ní wọ́n láwọn ń tajà fáwọn oníbàárà àwọn kan ó dà pé jewelries náà ń tà pé àwọn máa gba dọ́là lọ́wọ́ wọn. Mo ní kì í ṣẹ̀sùn kékeré lọ́dọ̀ EFCC o àfi tí EFCC bá kàánú wọn wípé bóyá ó lè já wọn náà fi sọ bẹ́ẹ̀ tí ì ṣe pé wọ́n kà mọ́ wọn lọ́wọ́ kaná kà mọ́ wọn lọ́wọ́ àbẹ́yàn kan lọ́ọ́ fẹjọ́ wọn sùn ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí náà fi sọ narration ni ṣùgbọ́n wọ́n lè wọ́ọ̀nù wọn. Ẹ̀ ń kó dọ́là lé nínú ibi tán ti ń ná náírà ẹ̀ ń gba dọ́là lọ́wọ́ oníbàárà dọ́là ló náà jí. Ilé yìí ní agbára o kó má jẹ́ pé wọ́n tún wá máa béèrè wípé bó lẹ́yìn náà ṣe rí àwọn dọ́là yẹn wọ́n sì lówó yẹn pọ̀ ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ rí olè náà wọ́n ní Ibrahim ló kọ rẹ̀ ó dìgbà tá a bá gbọ́ ti ẹnu rẹ̀ náà ó lè dé kó ní àwọn náà ránṣẹ́ ó lè dé kó ní àwọn jọ da bísínẹ́sì pọ̀ ni. Eléyìí kó jẹ́ ọgbọ́n fún gbogbo wa pátápátá o gbogbo àwa tá a ní ẹni tí ń bá wa ṣiṣẹ́ ìṣe dẹ́rẹ́bà ní ìṣe nílé ìṣe ní oko ìṣe níta ẹ̀jẹ̀ àmọ̀ fura pánsá òfura pánsá ajá òfura ajá jìn o ajá ti jìn lọ́dọ̀ ọmọ mi yìí o kò ní jìndélé yín kò ní jìndélé tèmi náà. Most of una wey dey talk say you no get any country wey US enter wey don better the country the worst and the rest say US wan come collect all our resources all our gas and crude oil all our gold all our lithium wey we get for Nigeria na US wan come collect. If you be Nigeria citizen or Nigeria youth wey dey talk that kind thing na God go punish you if I no go better for you. Shebi you get crude oil for Nigeria you get crude oil for Nigeria or you get gold for Nigeria you get lithium for Nigeria you don benefit 10 naira for the crude oil wey dey talk say you get. Nigeria don have crude oil it is politicians that have crude oil. So if they come collect the crude oil wey politicians get, you no concern us normally. You don't know what to be free education. You don't know what to be light. You don't know what to be security. You don't know what to be job. They say they want to come and collect your crude oil and to shop a day na war. For you to see food shop a day na war. To see 2 square meal shop a day na war. And you dey shout say they want to come and collect your crude oil. Do you have natural resources in Nigeria? We don't have natural resources in Nigeria. Politicians have natural resources in Nigeria. Talk away. Politicians are militants. Politicians are militants at Boko Haram. They have natural resources in Nigeria. More than they talk, so I talk well. Talk about the verse. And go for boy when clave pẹ̀lú ọ̀rọ̀ Trump clave ló jẹ́ ní àbá Tinubu ẹ sì disappoint gbogbo Nàìjíríà pẹ̀lú ẹrẹ ní tàbí reply Trump ni ọmọ ọjọ́ òní àwọn alápá súnẹ Trump wà fọ ọkọ kan sójú òkú rẹ̀ báyìí fún yín ẹ̀yin wà lọ fẹnu reply rẹ̀ ẹ sì rírí kù Nàìjíríà tó yẹ kẹ́sì bẹ́ẹ̀ ni pẹ́ẹ́rì ọmọ olódò rẹ̀ kidnapper wọ ìlú àníyànà wà lọ́wọ́ lọ́jọ́ sí
ẹ̀dá wa lóhùn. àpòsílẹ̀ kò sí ti Kwara ní wọ́n ní wọ́n fi ibi sùn wọ́n tó ní wọ́n lọ́ọ̀kì ẹ̀ mọ́lé. wọ́n wà ara gbogbo àwọn Nàìjíríà especially ẹ̀yin kìrìsìtẹ́nì jẹ́jẹ́ yẹn wá dáadáa. wọ́n ní tí Trump fẹ́ torí ẹ̀kọ́ gbìyànjú Nàìjíríà ni pé ó láwọn mùsùlùmí pa kìrìsìtẹ́nì àsìkò yìí àgbọ̀dọ̀ criticize o. ààrẹ haidi ti ń ṣe wá àmọ́ àwọn méjèèjì lájọ wà ní Virginia àwọn lérí ibú yọ àwọn mùsùlùmí wọn kìrìsìtẹ́nì o. ẹ wo energy tí bàbá wa Tinubu tó fi rẹ́sipọ́ọ̀tì Trump àṣẹ tiẹ̀ máa ti ń lọ. àwa wíta ìwọ́n làwọn kẹ́kẹ́ gbàdé nítorí resources wà Nàìjíríà ní Trump fi ń bọ̀ resources eré ibú rẹ̀ ní Nàìjíríà tọ́ka yín ọ̀balẹ̀. ẹ dábì lóhùn resources wọlé yẹn fi àbí kúkúrú gbádùn. alákan wọ ọ̀balẹ̀ ẹ̀ gbàdúrà resources mo rò pé àfẹ́ ẹ̀yẹ yín. resources wa ìgbà tí wọn kò kí ló ṣe. resources wa ìgbà tí wọn kò kí ló dà o ẹ̀fẹ̀ kan jẹ́ kí Trump kò ká mọ̀ o. resources wa ìgbà tí wọn kò kí ló ṣe. resources wa ìgbà tí wọn kò kí ló ṣe o. resources wa ìgbà tí wọn kò kí ló dà o ẹ̀fẹ̀ kan jẹ́ kí Trump kò ká mọ̀ o. resources wa ìgbà tí wọn kò kí ló ṣe. bàbá Trump eléyìí pípa wọn lè wá wọn lè rúlẹ̀ ń jà wọn lè wá rárá. àpapọ̀ ọmọ Nàìjíríà wọn lè wá wọn lè rí yín yín wọn ní bẹ́ẹ̀ yìí bá tó bẹ́ẹ̀ ẹ̀yin ẹ̀ wá. wọ́n ní sọ̀rọ̀ Nàìjíríà kọjá agbára yín wọ́n ní àtọ́ mi gbọ̀ngàn tẹ̀ gbàdúrà wọ́n lè rí kankan nú ẹ̀. àti pírẹsidẹ́ntì wa àti kìnnàbà wọ́n ní tí wọ́n bá bí i dákẹ́ wá. dákun torí Ọlọ́run ṣe oníbà parí àjà rẹ̀. ìyà ti pọ̀ jù fún ọmọ Nàìjíríà kí ló dé àjẹ́ àmú ẹ wo bí ọlọ́kadà náà ṣe bó ṣe yí mẹ́rẹ̀ láì ṣẹlẹ́dẹ̀ ṣé kò wà ní ìkọjá ni ìgbà táwọn ní í ṣe títí gidi torí ẹ̀ la ṣe ń ké gbàjarì fún báyà wọn á ní negative news ṣé léyìí sójọjú. Good morning, good afternoon, guys. Depending on where you are watching me from. I just try to dress up, they go work. I dey say Trump, send message to Nigeria. Omo, Nigeria army not too small. If we small, why our people they run go join their army? Why their people no come join us? Omo, we big, they no reach. They not go their matter. What man go? This is infantry. No be in Nigeria. See, no be American soldier they ride for you. They fear us. 72 hours don't pass, so let's see they wait for again. àwọn olórí yín ti kó ran àwọn ọmọ ẹ̀yìn ṣé ń gbọ́ gbogbo ìtukùtù tí ń tu ṣé ẹ gbọ́ ìsọkúsọ tí ń sọ lẹ́nu àwọn tó ń ràn lọ́wọ́ rèé o wọ́n ní ìwà adìyẹ mọ́ràkìtàn rè jẹ́ ẹ torí àṣà onírara oní ẹ̀fọ́ ńlẹ̀ ló bá ń katúwọ̀kì ràkìtàn bọ́rọ̀ arákùnrin sì rí ọmọ kékeré ni kò mọ tí ń sọ kò gbọ́n àbí orí rẹ̀ ò pé àbí ní tó gbọ́ lẹ́nu àwọn ọ̀gá rẹ̀ ní táwọn politician ń sọ sí wọn lẹ́nu ní ó sì wọṣọ ológun Nàìjíríà àwọn èèyàn ti ń bá a fọn kiri pé ológun Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. ó dá ilé ìta mọ́ fi káde gbogbo rẹ̀ lẹ́la Abala Lerefe mo fẹ́ kẹ́ ẹ wo compare and contrast àwọn president tó ti jẹ́ Nàìjíríà tí wọ́n sì tún jẹ ní Cameroon èèyàn kan ṣoṣo ló jẹ ní Cameroon láti bíi 50 something years sẹ́yìn ṣùgbọ́n àwọn 1 2 3 4 5 6 7 8 mẹ́jọ ló ti jẹ láàrin 50 something years ní Nàìjíríà ṣùgbọ́n èèyàn kan ṣoṣo òun náà lè rúùlù wọn ní fìyà jẹ wọn ní Cameroon. bí ti Nàìjíríà ṣe wá pọ̀ tó yìí ti Cameroon jẹ́ èèyàn kan ìwà kan náà ló wà nù gbogbo wọn gbogbo wọn tẹ́rì ìwà kan náà ló wà nù wọn gbogbo àkóso tán ṣe ẹ̀yìn rìváàsì ó ní mọ́tò orílẹ̀-èdè wọn tó wọ̀ lọ́wọ́ wọn ó wọ rìváàsì wọn lọ́wọ́ Áfíríkà nù. tó bá di àárọ̀ ọ̀la tó bá di àárọ̀ kùtùkùtù ọ̀la kẹ́ lọ sáré kun géètì ní green o us àmì ń bọ̀ o nínú àjẹsọ fáwọn ọmọ ìgbà rẹ náà nìyẹn tí wọ́n gbọ́ mo sì sọ fáwọn oníkọ̀ọ̀kan ilẹ̀kùn náà náà ní kí wọ́n wọnú ṣíìpù wọn gbọ́ ẹni tó bá kun lẹ́ẹ̀ ní green òun la máa fi lẹ̀ o ẹni tó bá kun lẹ́ẹ̀ ní green la máa fi lẹ̀ tí wọ́n bá kun lẹ́ẹ̀ green. Una know well, these guys. Why it goes like this now? I'm not making a deco. Bump ló wà ní ẹ̀bùjẹ wọ̀nyẹn o. borí gbàgbé mi dáyé tó ga máa fowó dára fúnra mi Orlando dòdòdòdòdò borí gbàgbé mi dáyé tó ga máa gẹ̀sìn oníkẹ̀kẹ́ ògo borí gbàgbé mi dáyé tó ga máa fowó ṣe yáyì fẹ́yàn mi jùbìrìlà bókú kọ́bọ̀ kan àbọ̀ lọ́wọ́ mi máa fi bá gbajúmọ̀ lónìí bàbá Mọ̀súrù bókú kọ́bọ̀ kan àbọ̀ lọ́wọ́ mi máa fi bá gbajúmọ̀ ló gbà ní má ṣe júníà bówó bá wà má ṣe júníà
bówó bá wà máa jẹ vitamin dúníà dúnáyì dúníà maraba jẹ́ túbọ̀ ẹ̀kọ́ bówó bá wà máa ṣe dúníà ta ló mọ̀ tó wọ dúníà bówó bá wà máa jẹ vitamin dúníà dúnáyì dúníà maraba bá mi ọ̀làdó ọ̀wọ̀ ọ̀run rí dúníà maraba àwọn orin rẹ̀ iṣẹ́ àwọn nǹkan púpọ̀ táwọn ọmọ òde ìsìn kọ ní ìsìn kọ́lọ̀ ń gbà fún akóso àánú wájàre àwọn orin gidi àṣẹ mọ yìí wọn ni bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà sí ní ó mọ appreciate àwọn bàbá àwọn ọmọ òde ìwòye àwọn sì ń jójó tùngbà ijó tó jẹ́ wípé bíìtì nìkan ló dùn ṣùgbọ́n orin tó ń kọ sí kò ní mínì kò ní túmọ̀ kò dùn kì í ṣe gbogbo rẹ̀ náà o ṣùgbọ́n adúpẹ́ lórí ayé àwọn bàbá wa yìí wọ́n pọ̀ jáǹtì rẹ̀ bẹ́ẹ̀ tó lọ́n fi wọ́n kẹwàá àṣẹmọyì wọn ni abalajọ wọn ní wòlíì kì í níyì nílùú rẹ̀ wọ́n ti wá lọ tán ní ìsìn àwọn ẹ̀rí gbogbo kùndùsì tí Obama tó gbé fún bàbá Fẹlá Aníkúlápó ní last 2 weeks abẹ́ẹ̀rí ṣùgbọ́n àwọn tó ní Fẹlá gan Nàìjíríà wọ́n mọ̀ yìí rẹ̀ ó dá orin ni mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwọ́ ìta tí ń bá gbà jẹun níbi tá a ti jọ ń kọ́ ọmọ ẹlùbọ̀ ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ náà ni ọwọ́ ọmọdé ò tó pẹ́pẹ́ tàgbàlagbà náà wọ́ kérébé ìtumọ̀ ẹ̀ náà ni pé àjọ ń wúlò fúnra wa ni torí ẹ̀ lọ́lọ́run ṣe kó wa pọ̀ wípé àwọn tó nídìí àkísà àwọn ìtorí wọn ní bọ́mọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà àwọn àgbà gidi ni o tó lákìsà gidi kì í ṣe àwọn àgbà tó bá ẹ̀ gọ̀dàgbà o wọn sì ń bí àwọn tọ́lọ́run kọ́mìtì ó mọ̀ pé mi gọ̀ ó mọ̀ pé wọn ò gbọ́n mo gọ̀ mo fi ẹnu họra ó wá jù mí sáàrin àwọn ọlọ́gbọ́n wípé àwọn náà mọ̀ tún ọ ṣe àwọn ni mo fẹ́ fi tún ọ ṣe abẹ́ẹ̀rí bí mo ṣe wá ń rìflẹ́kìtì ọgbọ́n wọn nítorí ẹ̀ ni mo ṣe rọra ń pòsíṣàn ara mi bóṣùpá náà ṣe máa ń ṣe fóòrùn nìyẹn mélòó ni ògo òṣùpá ṣùgbọ́n tóòrùn yóò rè pòsíṣàn ara rẹ̀ lọ́sàn tó bá wá dalẹ̀ á wá ṣáìn bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe ń bí inú gbọ́n kò sọgbọ́n gan nú orí tẹ́ wù yìí ọlọ́run ló fi mí tì yín tí n bá ń sọ ẹ mọ́ gbà bẹ́ẹ̀ kì í ṣe pé ẹnu mi dùn bẹ́ẹ̀nu mi bá wá dùn bómi kì í ṣe lórí ọ̀rọ̀ eléyìí òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín ọlọ́run fi mí sáàrin àwọn àgbà bẹ́ẹ̀ bá pè mí lọ́mọ àgbà mo fara mọ́ ó dá ibà ròyìn náà ní ibà gbọ́n lébẹ̀ ibà yànnàná ibà Sanawole mi náà ní ibà kanjọ́ abẹ́ ń pè ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin pẹ̀lú ẹni tó bá rìn sàn pẹ̀lú rẹ̀ ni o wo irú ìjọba Nàìjíríà ní ìsìn kí wọn náà wá rè mọ́ kó rè mọ́ rìn sàn pẹ̀lú wọn olúwa ó gbalẹ̀ sí mọ́ níyà ẹni tí ò bá wá fẹ́ gbalẹ̀ sí mọ́ níyà tètè rèé gbalẹ̀ sí mọ́nà tán ẹgbẹ́ mọ́ níyà ṣùgbọ́n mọ́nà tán ni kó rí wípé ẹjẹ́ǹtì tó fẹ́ bọ̀ gbalẹ̀ mọ́nà tán ni kó gbà sí bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà ọ̀pákọ́ kó pé kí ọkọ̀ àwọn sweet 16 èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ mọ́ bá wọn gbé ròyìn fọ́gàn náà ìròyìn tó pure tó mọ̀ tó lè confam tó ní receipt ẹ̀ lọ́wọ́ ni kó gbé o bó bá ṣe mistake padà wá kó wá ṣe àtúnṣe ní ọ̀gangan bí tó ti ṣe mistake náà ni ẹ tún lè pè mí ní ibà lẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì ànàlẹ́jẹ́lì ni o kò sí ní tó kà wá pẹ̀lú èèyàn kankan o báwo ó ṣe rọ́nà lọ làwa ń wá o bá a ṣe tètè kó nínú gbogbo àhámọ́ burúkú pẹ̀lú àwọn ẹranko tá a mú létí ọlọ́run ó sì yọ wá tán ó ti ń bọ̀ náà ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ tá a fi rọ́nà lọ a nídìí láti mọ́ ọ̀bọ̀n tàgbọ̀ngbọ̀n a nídìí láti mọ́ pariwo ilé yóò dogun yóò dọ̀tẹ̀ irọ́ àwa ìpariwo ogun bí ẹ ti mọ̀ wá wọ́n ti pè á lọ́lẹ̀ àwa ìpariwo ogun bí àìpariwo ọ̀tẹ̀ ń bí ṣùgbọ́n bọ́lọ́run bá gbé ogun rẹ̀ dé ogun Fáráò ní lè dúró wájú rẹ̀ ogun ọlọ́run ni ló ń jà fáwa ọlọ́run ti gbàṣẹ wá ṣe ó dà mọ́jẹ̀ ń pẹ́jù lórí ìbá kéde fún Yorùbá Nation káfàtà ìbá tíngúmíà tíngúyò ìbá pàpàpàràdà èmi náà ni ìbá fayọ̀ kọ́ọ̀tì fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ èmi náà ni mò ń jẹ́ ìbá ṣàlàyé ìbá gbé wọn débẹ̀ ọlọ́run kọ́ọ̀tì ọlọ́run àwa gbé gbogbo ìbá fọ ọlọ́run ní gbogbo wa débẹ̀ o ìbá tó ju gbogbo ìbá lọ mo gbé Kúndùsì rabanda fẹ́yìn èèyàn mi náà gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin tá a jọ jẹ́gbẹ́ ẹ̀yin tá a jù lọ àtẹ̀yin tó jù àlọ́ òbò ilẹ̀ tí ẹ jù àlọ́
àyà mo gbé kùndùsì fún ọ náà owó ilé ìtẹ́ bá pàdé lábala lérèfé ayọjú lójú fèrèsé ní o ẹ jẹ́ á máa wọnú abala àkórí ìròyìn níbi tá a ti máa dami tútù iwájú tá a ti máa tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lórí ọ̀rọ̀ tí ń já rìnrìn náà ní o ẹ wò ó ń fẹ̀ lójú sí ní o àná aláàánú ọjọ́rú náà ni àti mẹ́nulé náà nù báyìí báwẹ̀ bá a pín àkórí ìròyìn number 1 nù àná aláàánú ẹ̀ ní Trump tún gbẹnu sí máìkì ní White House èyí tó sọ láàsì yẹn ó sọ nínú Air Force One nínú plane tí wọ́n gbé fò tí wọ́n gbé president Amẹ́ríkà fò ṣùgbọ́n eléyìí inú White House ló ti jókòó sọ wípé ẹ wojú òun dáadáa ẹ wo signal ẹ wo body language òun ẹ mú ẹ gé fọ́nrán yìí kẹ́rẹ̀ fún àwọn psychologist yín wọ́n sọ fún yín bí body language òun bò ń bá serious àbóhùn ò serious sóun sọ̀rọ̀ kó mọ́ musẹ́ alóhùn sọ wípé àjẹ́ndà àwọn Nàìjíríà ní láti pa kìrìsìtẹ́nì òun ò sì wá láti pa anybody òun fẹ́ wá gbèjà yín ni kìrìsìtẹ́nì ló wá fẹjọ́ sóhun ṣùgbọ́n sìn tẹ́ ti gbẹnu sí máìkì tẹ́yìn náà ti fi ọ̀rọ̀ lẹ̀ tẹ́ ti fohùn lẹ̀ fohùn òun ti wá rí wípé kì í ṣe kìrìsìtẹ́nì mò ń bá ronú ni o òun ti wá rí wípé kì í ṣe kìrìsìtẹ́nì a gbọ́dọ̀ méjì kéèsì fún tí ó fi wá dáná yá àwọn ará àwọn wèrè kì í sì ṣe kìrìsìtẹ́nì ni kì í sì ṣe mùsùlùmí ló ń pa kìrìsìtẹ́nì wọ́n ti ń change ẹ̀ o ẹ jẹ́ ká tètè ké gbàjarè síta wọ́n ti ń lo gbogbo ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí wọn àyíníké torí ẹ̀ mo ṣe ní mọ́nà tán pẹ̀lú ẹni tí ò bá náà tán fún ọ ẹ wò bó ṣe ń lo ọgbọ́n àyíníké àtàyíní padà ń bí ní sí wọn kan náà ń ṣe example wọn ní bí èèyàn bá jẹ́ bàbá tọmọ èèyàn méjì bá ń jà sára àtàlẹ̀ èèyàn ó rè pé kò wá bó ń bọ́ ọmọ wí mo lọ́dẹ̀ ní bàbá kan tó gbẹnu bíi kéèké lọ́jọ́ ń sọ̀rọ̀ sàgbàlagbà tó ní ọmọ ìyá méjì ọmọ bàbá méjì ní jà wọn wá rè pa ará àta kó wá bọ́n dáṣẹ̀ rí àfún mo ní ṣé Boko Haram ní ọmọ ní Nàìjíríà wọ́n ti fẹ́ sọ di wípé bóyá kìrìsìtẹ́nì rè fẹjọ́ mùsùlùmí sùn kò sì rí bẹ́ẹ̀ ó yéyí àwọn mùsùlùmí o àwọn alálàáfíà àwọn oníjàgíjàgan náà rí wípé kò sọ náà báyọ̀ mí àwí káwọn yá dàrú kàn ti propaganda sí kàn fi controversy sí kàn sádà gbogbo ẹ̀rù ṣùgbọ́n Trump irú èèyàn tó lọ́n da ní mọ̀ gbégbé sẹ́ni gbogbo tó bá ti pinnu ní mọ̀ ṣe Ọlọ́run ó sì fún ṣe kì í ṣe mùsùlùmí ní bọ̀ wá bá àwọn wèrè yìí tó ń dún yẹn lọ́rùn tó ń pààyàn wọn ní bọ̀ wá bá wọléwọlé Trump ń bọ̀ lọ́la ó ń bọ̀ wá mú Boko Haram ẹ mọ́ change tọ́píìkì ẹ mọ́ change narration kì í sàn Nàìjíríà kó wá kógun já Nàìjíríà ẹ̀rù ń báyìí kò ló ń bọ̀ wá kógun já Nàìjíríà kí ni ń báyìí lẹ́rù wọ́n lẹ́lẹ́fọ́ ó dáhùn ní kán tó bí ní question mi ó ní ẹ̀fọ́ òun ìṣẹ́fọ́ àtàn tá ń pẹ̀fọ́ rẹ lẹ́fọ́ àtàn wọ́n ní Yusuf kan ẹ̀wọ̀ oríṣiríṣi story wa ń jẹyọ òótọ́ ọ̀rọ̀ wa ń jẹyọ gbogbo àwọn aládàmọ̀dì story tán sọ wípé àwọn USA ló wà lẹ́yìn ẹ̀ mo gbọ́ wèrè ẹ̀rí ajá olúwo náà lánàá mufti tó náà sọ̀sọ̀kúsọ lẹ́nu ó ti ń yí ọ̀rọ̀ padà ibo náà ti rí àdòlóró ẹjọ́ ẹmọ́bìnú àkórí ìròyìn náà ni àáfẹ́ lójú náà àkójọpọ̀ ròyìn níbo lòun ti rí àdó olóró òun ló sì sọ fáwọn ọmọ ilé kí òun àtàwọn ọmọ wọn lọ́jọ́ sí àtàwọn òbí wọn pé rí mọ́ kọ́ àwọn ọmọ yín bọn ní wọn táwọn òbí ti rí bọn kẹ́ẹ̀bá mọ̀ pé ní jihadisi ní oníjàgídíjàgan à ń bọ̀ ń bẹ́ o a sọ púpọ̀ lọ́rọ̀ gbogbo tó bá ọ̀rọ̀ Boko Haram àti ń rójútu àti ń rí dáadáa báyìí ó ti hàn kedere wọ́n ní wọ́n mú ẹni tó dálẹ̀ gangan wọ́n sọ̀dí tán fi dálẹ̀ ńgbà tó bẹ̀rẹ̀ wọ́n ní ṣùgbọ́n ó ti búrẹ́kẹ̀ mọ́ wọn lọ́wọ́ wọ́n sì ní ó fẹ́ dárúkọ wọ́n sì pa pé àwọn tí mú àwọn ti pa ẹni tó dálẹ̀ ó sì fẹ́ dárúkọ sẹ́ẹ̀rí ààrẹ Tinubu ẹ̀ ni mo bá ní ọ̀rọ̀ báwọn bá sọ fún yín bí intelligence ò bá cover ẹ sọ ara yín kọ́ ló ń sọ yín a nífẹ̀ẹ́ yín o ẹ sọ ara yín lọ́dọ̀ ẹ̀ tẹ́ ń pè ní igbákejì yín o ẹ sọ ara yín o politics tán fi ń jà àwọn èèyàn lólè ló jẹ́ káwọn èèyàn ọmọ Nàìjíríà tètè mọ́ gbàgbé nǹkan o ẹ sọ ara yín lọ́dọ̀ rẹ o èèrà rẹ ò fẹ́ pòpòrò yín dénú o tí ó fẹ́ múlẹ̀ fún yín ipò tẹ wà yẹn ó ràn mọ́ lójú ẹ sọ ara yín kọ́ ló ń sọ yín kẹ́ ẹ tètè ya lo opportunity Amẹ́ríkà yìí kẹ́ ẹ fi kó fa gbogbo ẹ̀ ńlẹ̀ wọ́n lè rí ti yín mú lọ́tẹ̀ yìí
kò sì sí tó lè bẹ̀rẹ̀ bàyìn lẹ́rù mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀fẹ́ jẹ kìíní ẹ sáà ó ti ń di one party system lọ kí ló tún bàyìn lẹ́rù lórí ọ̀rọ̀ 2027 kábà ní gbogbo ẹ̀ torí ẹ̀ náà lẹ́sẹ̀ ń satisfy wọn then dojúkò lára ẹ mọ́ dojúkò ẹ jẹ́ kí USA help yín mo sì mọ̀ wípé ẹ̀yin ò lòdì sí help USA à ń bọ̀ mẹ́ àfẹ́ lójú lónìí náà ni kò ní dọ́là ń gbé bàbá kan bọ̀ wọ́n náà fẹ́ sọ definition genocide fún àyà náà ló ń fẹ́ sọ tó mo ní ó sọ ti ẹ̀ Yorùbá bàbá yẹn ó sọ tiẹ̀ ní èèbò bàbá débẹ̀ àmójú ajé kò ní sọ bàbá ti wá kó bẹ́ẹ̀ tán á lọ sọ́dọ̀ OPEC níbi tó ti ń kìlọ̀ fún Nàìjíríà pé àwọn ọba yín dá sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣùgbọ́n lórí ọ̀rọ̀ epo rọ̀bì especially stop exporting pé táìmù kan ń bọ̀ láìpẹ́ yìí tó jẹ́ wípé ẹ máa gbé epo rọ̀bì ẹ máa fi bẹ àwọn èèyàn káàkiri táwọn èèyàn ò ní rà nítorí ọ̀pọ̀lọpọ̀ technology tán ṣe ní ìsìn òyìnbó ti gbọ́n wọ́n ti mọ̀pọ̀ lọ́wọ́ fún àwọn ní epo rọ̀bì ṣùgbọ́n ìwọ̀nba tán máa store wọ́n ti store ẹ̀ pamọ́ tí storage wọn ni wọ́n fi ń dájọ́ sí i kò yé yín ni àwọn ti Nàìjíríà náà lánàá wọn senate wọn náà fẹ́ wọ́gi lé mọ́tò tí ń lo epo bẹtiró bí ó bá fi di 20 kíná ti ẹ̀dá sí wọn ti ẹ̀ tí ìdájọ́ sí ti wọn ṣùgbọ́n òyìnbó ó ti mọ̀ wípé mo ní epo ó lépo rọ̀bì ó ní refinery ó wá wò pé epo rọ̀bì tóun ti store pamọ́ yìí ọdún wo ni ó tó tán ká fún lọ́dún 10 ó dà jẹ́ kí èmi náà gbé gbèdékélé ẹ̀yin tẹ́ onímọ̀ ẹ̀rọ ẹ fọ́n sí gbòòrò owó rìsáàchì rẹ̀ mọ́tò tí ń lo epo rọ̀bì mọ́tò tí ń lo pẹtiró tán rí lára epo rọ̀bì tẹ́ẹ̀sì mọ̀ pé USA ò ní epo rọ̀bì èyí tán kójọ níbí kójọ lọ́hùn òun ni wọ́n ní originally lábẹ́ ẹ̀lẹ̀ kí la lè ṣe technology mọ́tò tí ń lo epo bẹntiró yìí ẹ tètè fọ́n sí gbòòrò ẹsẹ̀ rìsáàchì àfẹ́ kó lo epo bẹntiró mọ́ kí ni ó máa lò torí wọn fẹ́ wá dependent ẹ̀gbọ́n tó lóyìnbó sọ ni wọ́n ní necessity is the mother of invention ìtumọ̀ ẹ̀ náà ni wípé a nílò kíní ní dandan a gbọ́dọ̀ rí wọ́n lò náà ni mọ́ bá pé kàn ṣe technology tuntun ìmọ̀ ẹ̀rọ tuntun kàn gbé nǹkan tuntun kalẹ̀ necessity ni yìí sọ̀rọ̀ fàájì necessity is the mother of invention a nílò kíní àwa là ń ṣe mọ́tò wọn ṣe mọ́tò kankan wọn rí kankan ṣe láfíríkà ṣùgbọ́n tí mọ́tò ó mọ̀ mú tí ó mọ̀ jẹ àwọn ni àwọn lọ́lọ́run fún láfíríkà àwa fẹ́ ṣe mọ́tò míì tí ò ní jẹ́ ntọ́lọ́run fún wọn mọ́ wọ́n bá fọ epo yín wọ́n gbogbo epo tẹ́ fi ń gara torí ẹ̀ ní OPEC mi sọ pé ẹ mú tètè fi kọ́ra ní ìsìn ẹ mójú kúrò lára epo ẹyẹ export ẹ̀ mọ́ tẹ́yìn náà bá lè fi epo yín dá lára àti gbogbo àwọn oní technology advanced country náà bá ní by 2030 àwọn ò ní jẹ́ kí mọ́tò àwọn lo epo mọ́ ẹ̀yin náà ẹ wá ń tẹ́ mọ́ fi epo rọ̀bì yín manufacture ń bọ̀ ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ gidi ni ṣùgbọ́n ṣerú àwọn olórí yìí ó gbọ́ lónìí náà ni a mẹ́nu sí kò ní dọ́là bá ti wá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ arákùnrin kan ọmọ ẹgbẹ́ PDP ní ṣùgbọ́n ó sọ̀rọ̀ sí APC lórí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ náà ni ó ní kì í ṣẹ̀bi Amẹ́ríkà ó ní APC ló bayé jẹ́ ó ní tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ó ní sọ yẹ ká Amẹ́ríkà wá máa fọwọ́ lálẹ̀ pẹ̀lú bọ́lọ̀ ń ṣe kẹ́ Nàìjíríà tó ó ní ìjọba APC aláìlójútì ní yín ó yẹ kẹ́ dọwọ́ bojú ẹ̀yin lẹ́ẹ̀ni tìjú ó tẹ́ ẹ bá láwọn orílẹ̀-èdè òkèèrè ń ṣàbòsí lórí iye àwọn ọmọ yín tó pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjì pé gbogbo dátà tó ń gbé síta ìran ni eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ kò pé 24 hours tí Trump tó declare Nàìjíríà CPC tán àwọn ará bíi sì tún jáde wọ́n náà fẹ́ pa ọmọ ẹ̀yìn 12 àwọn fẹ́ fi represent ọmọ ẹ̀yìn Jésù ó sojú wa amúròyìn yẹn wa síbẹ̀ náà tún jáde bọ̀dàdélé náà jáde lánàá aláké bàbá ẹ̀ náà wọ́n sọ̀rọ̀ sí wọ́n ní ẹ lè máa fojú politician wà wọ́n o pé torí àwọn jẹ́ PDP náà ṣe ń sọ̀rọ̀ sí APC ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ lẹ́bàá lẹ́nu àwọn mọ̀láwò tẹ̀tí gbọ̀yìn jàre à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán á sáré yà lọ́dọ̀ Rufai níbi tó ti ganu sí máìkì tó ti bínú gan mo ní Rufai ò ṣe ní kí ló tún sí ọ sí ìwà àti Dr. Abati náà ni Dr. Abati náà dúró wọn lé góńgó báyìí mo ní mọ̀ dá Dr. Abati lóhùn ẹ̀gbọ́n rẹ̀ ní ẹ lóòótọ́ ṣùgbọ́n ọ̀fọ̀rọ̀ jù wọ́n lọ gbà mí ò bọ́ sí mọ́ gbọ́rọ̀ kalẹ̀ ń gbà mí Dr. Abati àwọn yọjú lójú ìgò báyìí ní tán mọ̀ ọ̀ràn jù lọ́rọ̀ kan Rufai bínú lórí ọ̀rọ̀ subsidy àti owó tó tún fẹ́ yá $1 billion sí mi pé kí ló dé
ẹ̀yin lè jáde tẹ́lẹ̀ ti meet non-oil revenue fún 2025 pówó wà lọ́wọ́ yín kán wá bá yín ná ẹ̀yin náà lè tún yáwó kiri ó kì í wo subsidy ọjọ́ sí ń kọ́ kí ló dé tẹ̀ ń kówó fún àwọn gómìnà tẹ́ mọ̀ wípé wọ́n ní ilé ṣàkáǹtì ẹ̀ tẹ́ wá ń lé wọn mú kiri tẹ́ tún bẹ̀ wọ́n lórí owó tẹ́ ń fún wọn wípé kán rántí aráàlú kán rántí wọ́n mi sílẹ̀ nígbà téèyàn bá gbé báàfù omi fún èèyàn pé pín láàrin àwọn ọmọ rẹ o tó wá débẹ̀ tó wá kàn ń fọwọ́ sí tó ń wọn kò tí ẹ̀ wọ́n gan kò fọwọ́ sí kò wọ́n oníkan ní dáàmú àtàwọn ẹbí rẹ̀ àtàwọn ajá rẹ̀ nǹkan ọ̀sìn rẹ̀ tẹ́ ẹ bá gbọ́ iye owó gbogbo àwọn gómìnà tó lájá nù wọn tẹ́ ẹ bá gbọ́ iye tán ná fájá wọn kì í ṣe kéré mi wọ́n ní bọ́jẹ́ẹ̀tì fún ajá aráàlú sì ń jìyà lọ́rọ̀ kan Rufai tẹnubọ̀rọ̀ ó sọ ségè lọ́rọ̀ àyá náà lòun náà fẹ́ dá ṣiṣẹ́ òun ní àpèjúwe kan tó ń fẹ́ ṣe mo ní bá a bá dénú àkójọpọ̀ òròyìn àgbọ̀ láàyè àyá ó di méjì ó ní kọjú mọ́ comment section àyá ó ní rárá ó lòun náà fẹ́ mọ́ dá sí tọ́lọ́hún ó dẹ̀ já kó ń bẹ́ àwa dọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà disappoint mi ọ̀hún náà dá sọ̀rọ̀ yìí ẹ fẹ́ gbọ́n tán sọ bá a bá dénú àkójọpọ̀ òròyìn àgbọ̀ wọ́n disappoint mi sá bóyá wọ́n disappoint ẹ̀yin náà ṣùgbọ́n lórí ìkànnì yìí àwa yìí sọ wípé dandan gbì káwọn èèyàn gbà tiwa àwọn àáwò tiyín ẹ̀yin náà wò tiwa àwa yìí ṣe you must listen to us no ẹ̀yin náà ò sì gbọ́dọ̀ fagídí mú wa pé ká gbọ́ tiyín bẹ́ẹ̀ bá ti lè gbọ́ tiwa à lè gbọ́ tiyín ṣùgbọ́n bá a bá wá fetí sí tiyín tá a bá rí pé ó make sense á mú lò àmọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà náà fẹ́ ganu sí máìkì àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là o ǹjẹ́ àti kókòjá lórí gbogbo ìròyìn tòní báyìí ẹ̀hún ìjọba ẹni bá àti kókòjá àní rí jù báyìí lọ ní gbogbo abala àkòrí ìròyìn ní pápá àpẹjá wọnú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole ó dá ọnú Abala Sanawole ẹ̀já ya píkọ̀ wa ó yẹ ẹwẹ́yẹ ẹ wo Abala Sanawole eléyìí ó dùn mọ̀ràn ẹwẹ́yẹ ẹ ṣe pọ̀ ẹ ṣe cheese àfi pàkà bó ti sáré ìyanu ó lè ṣàbòsí ẹyọ kan náà ní ẹsẹ bó lẹ ṣe ń ṣe méjì mọ́ mi títí láyọ̀ ó ti ń di mẹ́jọ o ẹ ti ń láìkẹ́ àbòsí o ó yẹ wọ́jẹ́ àfi mọ́ mi Mary yóò dáa fún mi mọ́ mi Mary òdùnú rí tèmi nìkan mọ́ mi Délé Àjíwọlé náà show up lónìí yóò yẹ yín gbogbo àwọn bàbá mo rí bá mi Akínyẹmí Òní bá mi Adésínà Ọládẹ́ǹdì bá mi Báyọ̀ Akínbá gbogbo yín mo rí bá mi Kẹ́hìndé Adébẹ̀rọ̀ pátápátá mo rí bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan Ọlọ́run nìkan ni ó yá ẹ jẹ́ àyà picture wa ọ̀làlẹ́gbà ó yẹ ẹ jẹ́ àyà picture wa àfi pàkà mo sáré yà àmọ́ pẹ̀lú alákọ̀ọ́kọ́ nu Abala Sanawole ẹja dé ìpínlẹ̀ Jos níbi tá a ti gbọ́ wọ́n ní ọkọ̀ reluwé wọ́n ní ó kọlù kẹ̀kẹ́ márúwá òkú sùn mo ní ẹ̀yin tẹ́ ẹ máa ń ní ìròyìn nẹ́gẹ́tíìfù làwọn gbénu Nàìjíríà ṣé ká tún fojú fo eléyìí ní ìwọ Ọlọ́run ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan wáyé ní agbègbè Dongon Cafe ní oríta ojú òpó reluwé àti ọkọ̀ tí wọ́n ti pàdé ara wọn nílùú Jọ́ọ̀sì o. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nígbà tí ọkọ̀ reluwé kan ń padà bọ̀ láti ìlú Bukuru ló kọlù kẹ̀kẹ́ márúwá. Èèyàn méjì sì pàdánù ẹ̀mí wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà ni èèyàn méjì míì tún farapa yánnayànna lásìkò jàmbá náà ó tọ́nà ti rọ́ọ̀sì wọn lọ hospital wọ́n sì ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run náà wá agbẹnusọ àjọ tó ń rí sí ọkọ̀ reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti Jọ́ọ̀sì Adamu Abdullahi ní ìṣẹ̀lẹ̀ náà wáyé lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí awakọ̀ kẹ̀kẹ́ márúwá ń gbìyànjú láti sá eré kọjá lójú irin reluwé. Wọ́n ní ṣùgbọ́n ọkọ̀ reluwé yìí sáré bọ̀ láti ibùdókọ̀ Bukuru nígbà tó dé sí Dongo Cafe ní òní sùúrù kọ́kọ́ reluwé náà kọjá o. Ó fi kún pé àwọn òṣìṣẹ́ àjọ NRC máa ń wà ní ibùdó láti sọdá yìí lóòrèkóòrè láti bá àwọn awakọ̀ sọ̀rọ̀ àti láti dẹ́kun ìjàmbá tó ń wáyé ń bẹ̀. Wọ́n ní àìní sùúrù ni ò gbàkan náà tí ẹ̀mọ́ sọ fún wa pé magnet mọ́ wà lára train bóyá lóòótọ́ ni bóyá rọ́ ni wọ́n ní kó tó súnmọ́ mọ́tò gan tàbí anything tó bá wà lójú orin wọ́n ní yóò ti mú lẹ̀ tí yóò ó gan pa síbẹ̀. Lọ́rọ̀ kan bá wọn kẹ́dùn kọ́ ló ń ṣàánú wa ẹja sọ́ra wa o àfọwọ́fà lélẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà Abala Sanawole ń pápá pa ni arábìnrin kan ló ń sọ̀rọ̀ ó ń tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ wípé wọ́n gba àwọn ṣiṣẹ́ ó ní gbogbo àwọ̀ ara àwọn ti bó oníṣe ló ń bó mo nírú iṣẹ́ wo ni ó náà sọ fáwọn wọn tan àwọn ni àsádùn olóró làwọn fẹ́ mọ̀ sí mo ní ń bó wọ́n ní ọjọ́ àkọ́kọ́ rẹ̀ nígbà tó gba iṣẹ́ yìí tó resume lórí pé òun ti ṣe
àṣìṣe ńlá ohun ti kan àgbákò wọn mọ̀ pé dúróònù tó máa ń fi àdó olóró sí lára ibẹ̀ ló ń ti fẹ́ ṣiṣẹ́. Adáò ẹni ọdún 23 tó jẹ́ ọmọ orílẹ̀-èdè South Sudan sọ pé ọdún tó kọjá ni wọ́n tó òun lọ sí Alabuga Special Economic Zone ní Republic of Tatansa ní Russia pẹ̀lú àdéhùn pé wọ́n máa bá òun wá iṣẹ́ o. Ó ní òun fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ Alabuga, ètò ìgbanisíṣẹ́ tí wọ́n ń gba àwọn obìnrin tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 18 sí 22 tí wọ́n wá láti ẹkùn Africa, Latin America àti South East Asia. Wọ́n máa ń ṣe ìlérí, ó ní wọ́n ṣe ìlérí láti fún àwọn tó bá jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò ìrìnnà àti iná dídá, ètò ìrìnnà àti iná dídá lòun rèé ṣe ń bẹ̀ travels àti tourism àtàwọn tí máa ń tọ́jú àwọn èèyàn. Ó ní ló wá ń fẹ̀sùn kàn wọ́n báyìí pé wọ́n ń lo ètò náà láti fi tan àwọn èèyàn jẹ ní o wípé àwọn ò rèé ṣe iṣẹ́ ìdáná àbí kàn rèé ṣe iṣẹ́ ìrìnnà kankan. Wọ́n ní wọ́n kó àwọn lọ síbi tí wọ́n ti ń ṣe nǹkan ogun ni o. Ètò ìgbanisíṣẹ́ Alabuga di ohun tí wọ́n pòkìkí rẹ̀ ní South Africa lẹ́nu ọjọ́ díẹ̀ sẹ́yìn ni nígbàtí àwọn èèkàn ìlú kan ń polongo ètò náà tí wọ́n sì fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń polongo fífi èèyàn ṣe ìrìn àjò lọ́nà àìtọ́ yẹn human trafficking. Wọ́n ní tán fà wọ́n sí nìyẹn pé ẹ mọ́ da wọn lóhùn o gbélé ìtàn ṣe kiri pé wọ́n fẹ́ kó yín rè mọ́ ṣe tí ò tọ́ ní o. Wọ́n ní wọ́n sọ fáwọn o, wọ́n ní wọ́n fi attract àwọn ni. Ní oṣù kẹta ọdún tó kọjá ló ń dé ìlú Russia, òtútù pọ̀ nígbà tó ń kọ́kọ́ dé Russia. Ó ní lásìkò tí òtútù ń tán lọ́nà dé Russia ṣùgbọ́n inú rẹ̀ dùn nígbà tí wọ́n dé ẹkùn Alabuga. Gbogbo àwọn nǹkan tí òun rí ó ní ó wú òun lórí, gbogbo nǹkan tí mo rí ní ó dùn wò. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ àwọn ọkọ̀ àtàwọn iléeṣẹ́ ètò ọ̀gbìn ó ní gbogbo ẹ̀gún régé. Ó ní ṣùgbọ́n òun mọ̀ wípé inú páńpẹ́ lòun fẹ́ kó sí. Oṣù 3 ni Adáò fi kọ́kọ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ èdè Russia kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù keje. Ìgbà yẹn ni àwọn nǹkan bẹ̀rẹ̀ sí yí padà tójú ẹ̀ṣẹ́ ńlá tó ṣe ń rí kedere. Ó ní wọ́n ti bèrè lọ́wọ́ àwọn pé sógun àwọn láti ṣiṣẹ́ nílé iṣẹ́ drone, wọ́n ti tọwọ́ bá àdéhùn pé àwọn kò lè ṣe iṣẹ́ míì àfi ilé iṣẹ́ drone. Gbogbo wa la ní a fẹ́ ṣiṣẹ́ ní àwọn ilé iṣẹ́ tí wọ́n ti ń pèsè nǹkan bíi tower crane ṣùgbọ́n tí a bára wa ní ilé iṣẹ́ ìpèsè drone. Ó ní nígbà tó yá ló ń kọ̀wé pé òun fẹ́ fiṣẹ́ sílẹ̀, òun padà lọ ìlú òun, ẹ mọ́ pa òun síbí o. Ó ní wọ́n ní ṣùgbọ́n ó dẹ̀yìn ọ̀sẹ̀ 2 kí òun tó lè rí èsì o. Ó ní òun lo àwọn kẹ́míkà kan láti fi ṣe iṣẹ́ èyí tó bára òun jẹ́ tó fi ń ṣe orí kìí kàn sí ordinary drone tí ń ya kámẹ́rà nìkan. Nígbà tí òun délé níṣe ni àwọ̀ ara òun sí bóyá wọ́n ti fẹ́ nǹkan sí lára. Ó sá ti padà délé o, kó sá mọ́ ti lọ kú sílé. Ṣe rí ogun kọ́lọ́run ṣàánú wa ni ẹnu lógún ti dùn o. Ó dẹ̀ ẹjá wá sáré dé inú ìròyìn tí ọmọ tẹ̀lé ẹjá dé Ìkòròdú níbi tí ọwọ́ ti bá arákùnrin kan níbi tán ti ní ó tẹ́ bá rí bó ṣe na ìyàwó rẹ̀ tí gbogbo ojú ẹ̀bẹ́ lórí kíni lórí pé kò wá sunlé. Wọ́n sì sọ wọ́n ló ti gún èèyàn kan lọ́rùn rí. Ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹjá gbọ́ pápá ní àròjọ mùsùlùkùn. Òun rèé o, tó bá yá wọn sọ pé olórí ọ̀dọ́gbọ̀n ìgbẹ́ mú wíkẹ́ẹ̀dì o, bí àṣẹ ní wá ní wíkẹ́ẹ̀dì òun lélẹ́yìí. Ẹ wo ọmọbìnrin yìí o, ẹ wo ṣẹ́tìrì ọkọ ẹ̀rẹ́ o Kundus, òun ló ṣe báyìí o, òun ló ṣe báyìí o. Ẹ bá rántí ìjọ sí òun náà ló gúnyàn lọ́rùn tó lóun ń gbèjà mi tí mi dẹ̀ ránṣẹ́ tí mi rán jàjà tí mi ṣé mi sì bá yànjà dípò tó máa gbèjà mọ́ nítorí pé òun bẹ́ni ágìl ẹni yẹn ń dárúkọ mi lòun ṣe gun lọ́rùn ló fẹ́ pa ìyàwó ilé ẹ̀ ló tún ṣe báyìí ẹ̀ tún wo kí ló ṣe fún ẹ báwo kí ló ṣẹlẹ̀ báwo ló ṣẹlẹ̀ madam sọ̀rọ̀ sókè. Mo wà nílé wa láàárọ̀ àṣẹ pàtí lọ́dọ̀ wa so mo wá bá gàmọ́ mi gbé nǹkan lọ fún yàn ní àná mo ò dẹ̀ wálé lálẹ́ àná tí mo ṣe wá ń dé láàárọ̀ bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe ń lọ tí mo ṣe gbọ́kadà tí mo ṣe lọ mo rí ní ọ̀nà lọ́jọ́ tó pé à ń jà kó o bá mi sọ̀rọ̀ lánàá tí mo kí ẹ mo wá kúkú lọ lọ́nà ilé so èmi wá kúkú padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí àwọn àtiwọ́kà báwọn àtiwọ́kà máa ti dé wálé kí àwọn àtiwọ́kà ti ọmọ iṣẹ́ wọn lé tóbi ṣe gbálé lọ tóun ti délé ó ti bá gàmọ́ mi ní tó béèrè pé ìtọ́nà kan ṣé kò tí wálé ní kíní kan ìbóló lọ láti àná kíní kan gàmọ́ mi wá ní àwọn ọmọ ògbé ọ̀pọ̀lọpọ̀ yàn bí èmi dẹ̀ ṣe máa bọ́lẹ̀ ní orí ọ̀kadà tó ṣe máa pàdé mi ẹni ọ̀kadà ibo ni wọ́n lọ gbàásgbòs ti lẹ orí mi mọ́ blọọkì tó wà níbi ọ̀dọ̀ wa bó ṣe mú tó kémọ̀ ọ̀dọ̀ bó ṣe fi kún mi ní. láì ṣe pọ́n fi ẹyáwó lọ́wọ́ ẹ̀ ṣọmọ pọ́hùn náà ni ó lu ọmọ tó fọkùnrin mi jọ sí tó lu àbí tó fẹ́ pa ọmọ kékeré àbí ṣọ pé mi náà mo gbé lọ station gbà yẹn kí ló dé tó ń commit atrocity oríṣiríṣi Kundus sáyé ń bá ẹja ni eléyìí òde eléyìí inú gbódò ẹ kó máa gbé àbí inú ẹ̀wọ̀n o ò yẹ láti bá àwọn èèyàn gbé but fídíò ìgbógbó ayé máa tó àwọn èèyàn ló máa sọ kọ́tà máa ṣe dáàdì ẹ ti pè mí mo lè sọ fún dáàdì ẹ pé yóò dìwà tó bá pa ẹ kán tó wá mú ẹ
ṣé ẹ̀yin náà ẹ fọ́jú nìkan tó máa fẹ́ ọkọ nígbà tó wo ọkọ gidi nínú tó rí tó ẹ pé wèrè ẹranko ló wá fẹ́ ẹni tó fẹ́ lákọ̀ọ́kọ́ ọjọ́ ayé ẹ̀ ṣó ṣe é báyìí ẹ bó yẹ kó yẹrí fún wọn náà nìyẹn ojú kòkòrò yín ibi tó máa ń gbé yín dé ó gbé ẹ lọ́dọ̀ wèrè orí gbọ́dọ̀ wèrè lélẹ̀ orí pé wèrè animal lélẹ̀ kò ń ṣe domestic animal bush animal tó bá yẹ pé domestic animal yìí ẹran tó ń báyọ̀ gbélé nìyẹn bush ẹranko òun lélẹ̀ yìí sórí ayé ẹ̀ kò kí ló ṣe fún ẹ tó fi ṣe báyìí sọ̀rọ̀ pé dókindé lẹ́nu kó tó sọ tiẹ̀ orí ẹ̀ tó gún èèyàn kọ́ ló lẹ́sẹ̀ tó jù ẹ̀ tó gún ẹ lórí sọ̀rọ̀ pé àwọn èèyàn ló jà fún ẹ àmọ́ àwọn àbúrò mi kọ́ ló jà fún ẹ so ìwọ tó ṣe báyìí ìwọ náà lè mú èèyàn kan kó ṣe báyìí àbí kí ló ṣẹlẹ̀ tó fi ṣe báyìí súnmọ́. ilé wọn kọ́ ló ti ṣe pati. ok. ó wá gbóúnjẹ aláìní tìjú aláìlọ́kọ aláìní iṣẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀ ni ó wá gbóúnjẹ pati ẹranko mò ń gbọ́ ẹ. orí bó ṣe ń ṣe nítorí òun pa aláìní tìjú ó wá gbóúnjẹ bọ̀dọ̀ dé alápámá iṣẹ́ mò ń gbọ́ ìbú ara wá dùn ẹ body language dùn ẹ ó wá wálé mò ń gbọ́ ìgbà tó wá délé ńkọ́ kí ló wá ṣẹlẹ̀. ó ti dáná yẹn àná Sunday ó lọ mọ pé yẹs nínú eré ẹ mo wá mo bá ta sí wọn àdìgún wọn bẹ ta sí ọdún ọkọ ara mi mo lo ọkọ ara ẹ bá mi sọ mo ń gbọ́ owó ti bá fún ìwọ ní owó tó máa fún mo ń gbọ́ èlé ló fún mọ́mí ẹ̀ ó fún mọ́mí ẹ̀ 1000 ó fún mọ́mí ẹ̀ 2000 ó ipá yẹ̀ ti bàjẹ́ ó lu mọ́mí ẹ̀ náà ace má gbọ́ madam ṣó lu gama ẹ̀ náà ó ṣe kí ni ó gbá etí gama ìyàwó ẹ̀ wá ẹ wá ń bí bye ace tó bá parọ́ ṣàbòyẹ ẹ̀gbọ́n ẹ̀ lè kùndùsì lẹ́gbọ́n ẹ̀ ikọ́ tí kàn fẹ́ béèrè ṣé ó gbá etí gama àbí kò gbá etí gama ó gbá etí gama mọ́ fóònù yẹn wá jábọ́ ó tún lù yóò níyà ó gbá etí gama mọ́ fóònù ó gbá etí gama mọ́ fóònù kí ni gbọ́tì tó ní ìyá ìyàwó ẹ̀ tí ó ṣe ìyá ìyàwó ẹ̀ tí ó ṣe ìyá ìyàwó ẹ̀ ìyá ìyàwó àbálọ̀ sọ ìyá ìyàwó ẹ̀ ẹ ò rí bá ẹranko ní ẹ bó ìjẹ́ kórí fún wọn náà rí bọ̀bọ̀ kékeré tó ń fẹ́ ń jọ sí ìwọ náà bí trade ọkọ ẹ̀ ni tó bí trade ọkọ ẹ̀ torí wèrè yìí wèrè wá fi wèrè wọn ẹ̀ sìn ó máa gba ó ti rókò kúnlẹ̀ kó tó gbẹ́pà sí o ó máa lẹ́bẹ̀ẹ́ nìkan tó lẹ́yìn eléyìí ó máa tún fọ́ ojú ẹ̀ ó máa fọ́ ìyẹn ojú lẹ́yìn eléyìí ó lè yọ gògògóńgò ẹ̀ tó ti yẹ torí pé olórí burúkú ọkùnrin ló fẹ́ yìí wo má wọ̀rì ó yìí má tún wọnú sẹ́ẹ̀lì tó ti gbọ́ ẹ má fọ̀ ẹ má wo ibi tí má bá dé ẹ má jẹ eléyìí lọ. abẹ́ẹ̀ rí nǹkan àwọn eléyìí tún fẹ́ nara wọn pánu lé ìwọ dúró ń bẹ̀ kó jẹ́ kó pa ọ́ èèyàn kan ló náà ló ti gún lọ́rùn rí ẹjẹ́ kó ń bẹ̀ ẹjẹ́ á dé ọ̀dọ̀ bíṣọ̀bù kan tó sọ pé wọ́n wà lára àwọn tí wọ́n lọ sí USA láti 2024 April ló ti ṣẹlẹ̀ more than 1 year báyìí yóò pé 2 years lọ́dún tí ń bọ̀ lágbára Ọlọ́run pé wọ́n wà lára àwọn tí wọ́n lọ fẹjọ́ Nàìjíríà ṣùgbà náà wọ́n ń wo bíṣọ̀bù yẹn ràn wọ́n sọ̀rọ̀ sí wọn ni ó kàn ń tanra rẹ̀ ní ó rìnrìn àrè lọ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ kẹ́ ẹ bá mọ̀ wípé Amẹ́ríkà kì í ṣe pé wọ́n kàn sáré dá sí yàjóyàjó àwọn èèyàn ti ń fẹjọ́ Nàìjíríà sùn tipẹ́tipẹ́. Constitutionally, we are a secular country, but our unity has been fragile. Political and religious actions and even public speech have been carefully managed to avoid accusations of religious bias. A long-term Islamic agenda to homogenize the population has been implemented over several presidencies through a strategy to reduce and eventually eliminate the Christian identity of half of the population. The quest to Islamicize the land appears high on the agenda of some of the powerful and influential Muslims in Nigeria. There is a campaign to take land to spread Islam, and there is the hemorrhaging of Christian farmers from the central region of Nigeria and Benue State and Makurdi diocese in particular, as they are forced to abandon fertile lands that used to feed the nation, which classify Benue as the food basket of the nation. Militant Fulani herdsmen are terrorists destroying society. They steal and vandalize, they boast about it. They kidnap and rape, and they enjoy total impunity from the elected authorities. None of them have been arrested and brought to justice. This is supported by the corrupt system in which we operate and the abject poverty among us, which allow the criminals to easily attract more recruits and prey on more victims. At the end of 2024, several villages were warned by the attackers of the upcoming violence, and the leaders called the police for defense ahead of time. But they did not come, and the Christian massacres, almost customary, took place hundreds in Plateau and Benue. The militant also burned down the 8 Catholic churches of St. Mary's Parish in the Diocese of Boko, which in Benue State, as well as the parish house, clinics, schools, and other houses.
We live in fear because at any point it can be our time to be killed, but to remain silent is to die twice. So I have chosen to speak. I speak on behalf of the millions who are in the camps. I speak on behalf of those whose loved ones have been killed, but no one has even offered a word of consolation to them. I speak on behalf of the thousands of young girls who have been adopted and raped because no one, not even the media, mentions them anymore. Foremost, I speak on behalf of my flock who are unable to worship freely and unable to return to their ancestral farms and homes because that land has been ruthlessly taken from them by the armed herdsmen. I request and I plead, I ask you to redesignate Nigeria as a country of particular concern. ṣé ẹ ti gbọ́ ara impunity ara àwòrán ọgbọ́n àwọn ọmọ nàìjíríà ń ràn wọ́n gbọ́ sí ńgbà náà o wọ́n rí o wọ́n ta wọ́n lólobó ààrẹ Tinubu ti wà lórí oyè ńgbà náà o ṣùgbọ́n wọ́n fojú tẹ́ńbẹ́lú ẹ̀ wípé kò sí tí ó ṣe is a lonely voice in the wilderness wọ́n lè gbọ́rọ̀ sí lẹ́nu àbẹ́wà rí àsáwọn ẹgbẹ́ ọ̀run ti gbà á. àṣé ọlọ́run ti buwọ́lù ó ti approve in the spiritual realm kí nǹkan sí kó tó lè ṣẹlẹ̀ in the physical realm yóò ti ṣẹlẹ̀ in the spiritual realm àbẹ́wà rí gbogbo ń tán sá kiri sí tán sá kíjokíjo kiri sí wọ́n mọ ìran wò wọ́n máa ń wo àwọn ọmọ nàìjíríà ń ran ó ń ṣẹlẹ̀ ní ìlú èbó náà ń ṣẹlẹ̀ ní US wọ́n fi wọ́n pa àwọn èèyàn náà ṣùgbọ́n àwọn ìwòra wọn ràn ó dẹ̀ káàbọ̀ padà ní ríjú báyìí lọ́nà abala ti Sanawole ní pápá àpá ẹjẹ́ invite àyá káyàwó gbé wa débẹ̀ nù abala èèyàn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn ó yá àyá bọ́ sójú àgbàgbé o. mo máa tún kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ abala comment section ìyá wa Stella wọn ni Oòduà nation going back ìjọba Nàìjíríà ẹ fi Sunday Igboho sílẹ̀ kì í ṣe apànìyàn kì í ṣe ẹbí Gumi àwọn ẹbí Gumi wà níbẹ̀ ẹ ń fọwọ́ ra wọn lórí ẹ̀rí nǹkan kan ṣe fún wọn pẹ̀lú ìtajà ènìyàn sílẹ̀ lójoojúmọ́. Báàmí Babátúndé Adéyẹmọ wọn ní the Lagos CP na ignoramus oníyẹ̀yẹ̀ alẹ́ àmùdá. Àtìmọ́mi Alhaja Modina Solomon wọn ní Gumi supposed to be in jail by now. Báàmí Bọ́lájí Bentai wọ́n ní seriously America need to come and rescue us. There are many Gumi that's aiding terrorists in Nigeria and the Nigerian government don't want to go after them because of political agenda. The 2027 to be precisely. Mo bá ń fi kún bẹ́ẹ̀ rẹ̀ ni Mohammed Dorcas Jalo ìyá Bob ní Netherlands wọ́n ní great ọmọ Yorùbá wa jagun sójà wa ọmọ Akin Balógun ní jẹ́ bẹ́ẹ̀ ìkànnì àwọn sójà l'Amẹ́ríkà ọmọ Yorùbá ni. Mọ́ọ̀mí Mutolani Martins àrọ́wọ́ yín lónìí o wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun ọ̀gá Bobby kí ni bọ̀dá yìí ń sọ lẹ́nu tí kò dùn létí ṣé irọ́ ni wípé ìpànìyàn pọ̀ sí níyẹn bọ̀dá Délé Alákínàmbá wí o ṣé wípé kí àwọn ènìyàn káwọ́ gbéra kán mọ́ wòran kán sì mọ́ pa àwọn èèyàn wọn. Àtàdémọ́lá Samuel wọ́n ní obìnrin Bobby ọkọ gbogbo obìnrin o ìròyìn àgbáyé ọpọlọ yín kò ní dàrú àmì àṣẹ o ṣé ẹ̀rí ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Aláké yìí irú àwọn onírọ̀ yìí kò yẹ níjọba òfò ní Gumi máa ṣe àṣẹ́gun ìjọba kò lágbára láti mú ó yà mí lẹ́nu wọn lágbára wọn mú ni Oòduà nation la fẹ́ from Providence Rhode Island USA wọ́n tẹ̀ lọ́ọ̀ sí ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ ayọ̀ yín ò ní dìbànújẹ́ bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Mutolani Martins mo tún pàdé yín bí mo dẹ́bùrú yín ni o ṣé ẹ wípé kí a máa kígbe síta àbí ká má kígbe síta nígbà tí kò sí nǹkan tí a lè fi gbèjà ara wa exactly what is their point to stay still and wait for pie to come ní wọ́n ní mineral gangan value jẹ̀mí èèyàn lọ Nàìjíríà ẹ̀mí àwọn èèyàn ní Amẹ́ríkà fẹ́ wá gbà lọ́wọ́ àwọn apààyàn wọ́n ní wọ́n fẹ́ wá gba mineral wọn ni. Mọ́ọ̀mí Títílayọ̀ owó ẹ̀yẹ wọ́n ní kò ní dáa fún Gumi èmi ti sọ fún yín o Ìbà Sanawole pé ṣé kò tí ì yẹ kí gọ́ọ̀mẹ̀ntì arrest ẹ̀ kí wọ́n lock ẹ̀ up wọ́n tún ti lọ enlist ọmọ rẹ̀ sínú army ẹnu Gumi tó ń yọ̀ bí ọbẹ̀ ilá ṣé kìí ṣe òun ló ń sin àwọn terrorists ni òun ló ń sin gba wọn honestly he has to be arrested and lock up ṣé kìí ṣe mùsùlùmí ni àwọn terrorists wọ̀nyí ni. Tẹ́lẹ̀ ni at it's me Farida wọ́n ní asalaamualeykum wa rahmatulahi wa barakatuh mi bá alẹ́yìn lóhùn alóyin lẹ́fẹ̀ẹ́ kọ́ alóyin lóhùn àti àyà àti gbogbo ẹbí aláyọ̀ àánú Olúwa kò ní fi wá sílẹ̀ o Oòduà nation going back àwọn tẹ love sí àti nǹkan panu rẹpẹtẹ ṣe mọ́ mi. àtàdé ìbírónkẹ́ olórí Sadélótò wọ́n ní General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ o gbogbo àwọn tí wọ́n fẹ́ kí àwọn Fúlàní máa pa àwọn ènìyàn nígbà gbogbo pé kí Nàìjíríà má pín olórí ọmọ àlè ní gbogbo wọn pátápátá kí alálẹ̀ ṣe ìdájọ́ fún wọn àṣẹ Èdùmàrè Tinubu fi CSI sílẹ̀ kì í ṣe ọ̀daràn Oòduà nation going back
aya ìmọ́dòye eré okàbìtì wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Atolúkàdé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tó àbí orí ń ta Gumi yìí ni àwọn olórí náà fi ọ̀rọ̀ falẹ̀ ṣé ó yẹ kí a tún máa gbúrò Gumi dépò pé yóò máa sọ̀rọ̀ ju gbogbo rẹ̀ lọ. Ká máa gbúrò pé báńdíìtì àti àwọn yòókù ti tán ní Nàìjíríà àti fẹ́ẹ̀ dá àkóná. Àtìmọ́ mi Mọ́tọ́láni Martins wọ́n ní kí Trump wá ní o àwọn wọ̀nyí kò ṣetán láti dáwọ́ iṣẹ́ láabi wọn dúró ìpànìyàn yìí tó ń peléke sí ni Ọlọ́run wá gbà wá lọ́wọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀ yìí o àmì o. Olúyẹmísí Abégúndé wọ́n ní òbí ẹ kú iṣẹ́ agboolé wa o Ọlọ́run kú iṣẹ́ rẹ̀. What is the concern of Gumi in this matter if he is not one of the sponsors of the terrorists? Are the Muslims and the Christians fighting? Abẹ́ẹ̀rí wọ́n fẹ́ change narrative ni. Bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Nàìjíríà sáà máa ń sọ gbogbo nǹkan di òṣèlú kí ni ti politics nínú wípé àwọn kan dúpẹ́ lọ́wọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà fún ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe àti nípa CPC. Is Nigeria truly not a CPC? Bàbá mi yóò dáa fún yín. Mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wọn débẹ̀. A kí Mr. Koiki White Lion wípé akó àsẹ̀yìndé màmá wa Olúwa tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rere ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa pẹ̀lú àṣẹ Èdùmàrè ẹ̀kẹ́ àyà love you we love you too mọ́ mi. Mọ́ mi mo ní Sọ́lára mọ́ wọ́n ní Délé Alákẹ́ lẹ́nu bọ́ọ̀lọ̀ kù mọ́ mi ẹ̀mọ̀ tí ń bù wọ́n kì í ronú wípé ipò tí wọ́n wà wọ́n máa kúrò ńbẹ̀ lọ́jọ́ kan ìdí tí Fúlàní ṣe sọ wípé a kò gbọ́n. Ọ̀gbẹ́ni Bobby àtàyè ẹ̀kú iṣẹ́ Oòduà nation no going back I love ìran mi. Bumi Crystal mọ́ mi fi kéèkì bá de yín ránṣẹ́ sí àwọn èèyàn ní akínyín wọ́n tẹ love sí a. Mọ́ mi Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní Nigeria will never be one again in Jesus Christ mighty name. Mọ́ mi kún fàdúrà àmín. Ibo ni onírùngbọ̀n yẹkú èyí ti wá báyìí ṣé pé kò sí ìpànìyàn tí agbésùmọ̀mí Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ̀ka àbọ̀ sórí ètò jàre love from Mama Dollar wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí Anna Uzu Paul mọ́ọ̀mí ogun tá à ń sọ yóò kàn yín ẹ sì ń ṣe Paul bẹ́ẹ̀ ni ó dáa bẹ́ẹ̀ á fi wọ́n pawọ́ ẹ̀dẹ́ ni Oòduà nation no going back. Bá mi fọlọ́run sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby Gumi àti àwọn Sàtánì Sókótó wọn mọ̀ pé àṣírí wọn ti tú ibo ni Ọlọ́run ti dé bá wọn ẹ̀kọ́ ètò abẹ́ẹ̀rí pé mo mọ̀ tí ìgbóhùn bàbá mi Adébóyè Pastor Adébóyè àti Bishop ṣùgbọ́n mò ń gbóhùn wọn nú ẹ̀mí ó ṣe kétékété ẹ̀rí pé strange tán dà sí ẹ jẹ́ àmọ́ òwòrán ẹ bá ń fàdúrà sọwọ́ sí wọn nú ẹ̀mí gbogbo ẹ̀yin tẹ́ bá wà nú ẹ̀mí pẹ̀lú mi ni o. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ bá mi Àbáyọ̀mí Orúfà ẹ̀wọ̀n ní Obi the good Lord that has been with you and àyà kò ní fi wá sílẹ̀ àmì ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Láké yẹn I will classify it as medicine lẹ́yìn ikú. Let him just point out one positive thing the government in which he is speaking for has done for the citizenry. Thank God for social media. Ebi n tó ń da kíní lágbónúnú Sultan of Sokoto tó fi fẹ́ kan restrict social media. Àṣírí wọn to all the lies they have been telling the public can never make the citizens to ever believe the government again. Yẹ̀yẹ́ the smell. Ẹ jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ bá mi fọlọ́run sọ́ta nímọ̀ làwọn ní Bobby gbogbo ayé ló mọ̀ pé àwọn mùsùlùmí oníjàgídíjàgan bá mú báyìí fi sí ló ń pààyàn dájúdájú Kristẹni ni wọ́n fẹ́ parun wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn mùsùlùmí alálàáfíà wà bí. Ayọ̀adé Fadékọ́lá wọ́n ní Gumi is not different from Osama bin Laden. America should visit him. Wọ́n bọ̀ wá mú. Mọ́ mi Dorcas Jalo wọ́n ní cheese pọ́ Mushin olóòṣà mọ́nà tán pákápáká fọ́tò mi ọkọ̀ gbogbo òpèké. Mọ́ mi fi wọ́n pa ẹ̀lẹ́ tí ẹ̀bọn ronú kẹ́bọn kẹ́dùn pé wọ́n ṣe wá fi Nàìjíríà sínú CPC ẹ̀yìn ya fọ́tò lọ. Mọ́ mi Stella o wọ́n ní Gumi kò ní jiná fún ọ jẹ o kò ní ragbá fún ọ o àwọn alálẹ̀ yóò mú ọ láìpẹ́ àti gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí àwọn Boko Haram àti bandits ti ń ṣe bàbá ìsàlẹ̀ fún wàá jẹ̀bi láìpẹ́ ní agbára Ọlọ́run yóò sì fi ojú rẹ̀ gbolẹ̀ yóò fi ráre pẹ̀lú. Báàmí Adétáyọ̀ Adégẹyẹ wọ́n ní òbí orí délé ni ò pé ṣé ojú rẹ̀ fọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tí àwọn Fúlàní yìí ń ṣe. Nàìjíríà máa pín wọ́n kọ̀ Oòduà nation láfẹ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ love sí a àti nǹkan panu. Adea wọ́n ní bad government Adea. Báàmí òkè ńlá Adédọ̀tí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olùkú mi mú kí ẹ kó òtútù yìí ó máa advice rẹ̀ kí ó backtrack nísinsìnyí ó nítorí pé sincerely abánidá kan ò ní báni débẹ̀ bẹ́ẹ̀ ni ẹ́mbásì báni débẹ̀ wọn ìbáni gbé
sí ó rántí Chief Gani Fáyẹ̀mí àbí kò mọ̀ wípé jẹjẹrẹ tí ó pa wọ́n was allegedly as a result of his long incarceration in Gashua prison. Mo dúró náà torí 5 lines ẹ̀sìn kírun ẹja wo part 2 rẹ̀ àbàwájú. At Kemu Blonsky wọ́n ní Nigerian government before you start coming for poor citizens go for Gumi first. Ẹ̀yin olè alágbára mamero lásánlásán bá bọ̀ọ̀lẹ̀. Gumi and Sitani of Sokoto needs to be arrested. If not, that country will never rest and you are the top knows it. Báàmí òkè ńlá Adédọ̀tún part 2 ọ̀rọ̀ wọn rèé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Olùkùnmi bí wọ́n bá ń ṣe mistake gba àwọn so-called repentant militants inú Nigerian army, the nation will be sitting on a keg of gunpowder, and secondly, the government will be seen as encouraging and compensating acts of criminality. Kò jẹ́ bẹ́ẹ̀ àfọ̀rọ̀ àpárá ẹ̀sùn kírun jàre. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní bí Yorùbá bá dúró ìyàtọ̀ yóò wà wàhálà ilẹ̀ Yorùbá Nàìjíríà lápapọ̀. Fúlàní ni àfi kí Yorùbá dá dúró, ẹranko ni àwọn olóṣèlú yìí pé àwọn ọmọ Yorùbá. Àtìkànjú Abẹ́ǹkò wọ́n ní ara Gumi kò yá is banned from Saudi, the Holy Land. Àtìmọ́ọ̀mí Mòróhùn Adébọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my Darlington ṣé bí ẹ̀yin náà mọ̀ wípé orí Gumi ti gbálẹ̀ tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ ni ọwọ́ Trump máa tó tẹ̀ báyìí preacher ìsọnù. At Amazing Grace wọ́n ní àwáwí ìranù wo ni man sọ̀tá yìí ń ṣe ara àwọn ọ̀tá ìkúlẹ̀ Nàìjíríà rèé o, ìta gbangba ló ti ẹ̀dùn sí. US Army goes to support forces to help them. I pray Nigeria will not be different as kòkòrò ti ń jẹ̀fọ́ Nàìjíríà. Inú ẹ̀fọ́ Nàìjíríà ni wọ́n wá o, ẹ ṣeun púpọ̀ ọ̀gá Bobby wọ́n tẹ̀ lọ́ọ̀ sí màmá sójà àgbà. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n bú sẹ́rìn wọ́n ní wọ́n ra ọmọlanke kí wọ́n lè máa fi ṣe aláàrú dáadáa. Ó mà ṣe o, bẹ́ẹ̀ ni ẹni tí ò bá ṣe bí aláàrú lóyìnbó kò ní í ṣe bí Adébọ̀rọ̀ lọ́jà ọba. Mọ́ọ̀mí Ìyáàfin Fálàyé wọ́n ní ibà òtítọ́ lójú, bẹ́ẹ̀ ni o ibà aṣojú Abẹ́ǹkò kí Olúwa jẹ́ kí Nàìjíríà ìgbọ́n ni o. Ìwà àwọn chinkó wọ̀nyí kò yàtọ̀ rárá sí ìwà orílẹ̀-èdè wa. Èṣù tí ènìyàn mọ̀ tẹ́lẹ̀ ó yájú áńgẹ́lì chinkó wọ̀nyí o kí ilẹ̀ Odùduwà rí àyè lọ ní orúkọ Jésù. Odùduwà national now wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ from Canada. Ìjà lọ tààràtààrà sí ọ̀dọ̀ Báàmí Àbáyọ̀mí Orúfà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sorry o mi ò complete àdúrà mi for you and Aya. Ọ̀rọ̀ yẹn ká mi lára ni mò ń gbà á ládùúrà pé Ọlọ́run tó ń bá yín ṣe kò ní dẹ̀yìn àmì o. A máa bá yín ṣe gbogbo ẹ̀dàkẹ́dà tó bá ro ibi sí yín á fi orí ara rẹ̀ gbé àṣẹ wá. Tẹbí tará pẹ̀lú àṣẹ Ìdùmarè ó bí mò ń gbádùn ètò yìí Olúwa kò ní dẹ̀yìn lẹ́yìn yín àmì kò ní dẹ̀yìn lẹ́yìn gbogbo wa. Àti táyé ṣe wọ́n tẹ love sí a kọ́lọ́mbà nífẹ̀ẹ́ yìí náà. Bẹ́ẹ̀ ni mọ́ọ̀mí Stella Òdèlé wọ́n bú sẹ́rìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby jẹ́ lọ sí àwọn ìyàwó yín yìí ò dẹ̀ wá pọ̀ jù. Ẹ máa ṣe nǹkan well done ẹ kú iṣẹ́ wá o Odùduwà nation no going back wọ́n tẹ love sí àwọn ìyàwó mi love ara wọn. At Vikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà mábàálẹ̀ sówóró nsòkì nítorí wíwó abẹ́ẹ̀rí ẹ jẹ́ kí Amẹ́ríkà ran àwọn aláìléníyàn lọ́wọ́ ó dàbí àwọn onílẹ̀ ni ó ń bínú tí ìtàjẹ̀sílẹ̀ fi pọ̀ ní Nàìjíríà. We neglected our ancestors and served different ancestors. Let's respect our ancestors for our protection. Wọ́n tẹ love sí àti nǹkan ọ̀pánu. Mo ti rọ́dọ̀ bá mi Olúyọmí Olúwọlé wọ́n ní Bobby my brother ọmọ yín ni mí. Hope you are wonderful. Now wow bẹ́ẹ̀ ni I'm wonderful. Now what for this CP in Lagos? Why personal vendetta to Sowore? Sincerely, he has not shown professionalism. Yoruba Nation no going back. Rotarian Oluwole Oluyomi from Houston, Texas. Benani at Fasansi Smile. Akorede wọ́n ní Odùduwà Nation no going back. Yọ yẹyin bàbá mi ń gùn ní rẹ́yìn láìláì. Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Ekins wọ́n ní òbí ibà fayọ̀ pọ̀ ọ̀tún ẹ̀ èmi náà lẹ̀ ń ké sí o ibà go straight to the point ẹ kú iṣẹ́ jàre Olúwa máa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà o we need Trump quick in this matter of ajínigbé ire o Dolly from Dallas, Texas peace. Mọ́ọ̀mí Lújẹ̀sà Elizabeth Oyeniya ríà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ríà bàbá tí fi ríà sí ẹ tì sí lógo orin yẹn líbẹ̀ nìyẹn wọ́n ní ilẹ̀ àwẹ̀ ibà olóyè púpọ̀ kò lè kúùlù fún Ọ̀gbẹ́ni onírùngbọ̀n yìí o Nàìjíríà máa dé sí o gbogbo àwọn ìkà wọ̀nyí o àmì ó máa ṣẹlẹ̀ sí wọn. Gumi ó ti ya wèrè wọ́n máa x wọn náà wọ́n ní ó ti ya wèrè o wọ́n ní Sowore ọmọ tó smart kò sọ́ra wọ́n tẹ love sí from Dallas, Texas. At Martin Adébọ̀wálé wọ́n ní this guy is right about his analysis Balógun náà ń ké sí
bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Moradeyo Alaba wọ́n ní good evening Obi and Aya wọ́n ní Donald Trump she sent us helper but let's see what magical performance that they want. Let Natasha keep giving it to them in Senate. I use this time to send message to Koiki again. May the peace, comfort, love and strength fill upon him and families. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Bami Martins Adébọ̀wálé ṣé sójà lẹ́yìn náà ní US wọ́n ní you go soldier howrah army strong God bless America. Bẹ́ẹ̀ ni àṣẹ́lá òdèlè mọ́ mi ní well done Balógun God bless America wọ́n tẹ love sí a God bless Yorùbá nation náà. Mọ́ mi sọ láòdù bó sùn àmú kọ́kọ́rọ́ pòjú mi ń po yìí ẹ náà ni o mú ní Òbí Bóbí àtàyà mi tòótọ́ sálàáfíà ni ẹwà gẹ́gẹ́ bí àwa náà ṣe wà girama mi ń kọ́ o compliment of the season sí gbogbo ilé aláyọ̀ o wọ́n fi rose flower ránṣẹ́ sí a ọkàn mi ti balẹ̀ mo ti rí bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ at More Adéyẹmọ bá mi ní Obi I really appreciate you as how to skip to one's interesting news. I love it so much. Bá mi courtesy you. Èmi náà gbé kúndùsì fún yín. Wọ́n tẹ love sí ẹ̀yin lọ́lọ́run lò fún wa. Bẹ́ẹ̀ náà ni bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Gumi is going down with the bandits and the terrorists this time. Òpin ti dé bá o kò lè escape. Ó ń wá escape route ni kò lè escape. Ẹ rí i pé bó ṣe ń sọ̀rọ̀ gan ti ní ìmọ̀lára wípé ọjọ́ òun ti tán lórílẹ̀ ayé. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní níbo ni Délé Aláké ti yọ wá mínísítà sọ́lé mineral nígbà tí àwọn Chinese ti wá gbogbo kùsà tán ní Nàìjíríà. Jésù ní ẹni bá pa ènìyàn kí wọ́n pa á. Jésù sọ bẹ́ẹ̀ Bíbélì ló sọ nínú Old Testament. Òfin Mósè ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n nínú Bíbélì ló wà ṣùgbọ́n Jésù gangan kọ́ ló sọ o. Wọ́n ní Amẹ́ríkà lé Saudi náà kọ̀ kí orí burúkú ló ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Peter. Bami Kẹ́hìndé Òsè ní Salima ọmọ wo lódò ọba original wọ́n ní Yorùbá nation no going back. At Fiona wọ́n ní Donald Trump wá gbà wá we need your help forget about all evil people please quick send all your armies please come down to Nigeria. Fiona mo jíṣẹ́ yín o. Bá mi Richard ibi dàpọ̀ mo ti dọ́dọ̀ yín mọ́ mi ń kọ́ gbogbo family nǹkan ní Ọ̀gbẹ́ni Bobby the meaning of Boko Haram is book or education is haram. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́n bí wọ́n mú un jẹ́ yín sí ẹgbẹ́ ọ̀rọ̀ tí Gumi sọ ẹni tí ó yẹ kí wọ́n tì mọ́ ẹ̀wọ̀n ní Gumi o ṣe Yorùbá ní bàbá Tinubu sá wọ́n ń fi ìyà jẹ Sunday níṣojú wọ́n tún fẹ́ kí Kanu náà kú sẹ́wọ̀n ọ̀gá o. Bẹ́ẹ̀ náà ni Àtàkérédolú Gbénga bá mi ní Mr. Délé Aláké and co know the truth but just wicked is there no insecurity. Àtìmọ́ mi mo ti lọ́la Kọmọláfẹ́ wọ́n ní àwọn wèrè Gumi àti onírùngbọ̀n òbúkọ ìran yín máa jẹ ìyà láìláì Bobby àti àyà ikú iṣẹ́ o mọ́ mi Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ nǹkan ń bẹ ní Nàìjíríà o ṣùgbọ́n kò ní ápùn sí gbogbo ẹbí wa yìí o àmì o mọ́ mi bú sẹ́rìn ayọ̀. Mọ́ mi Victoria Abadéjọ wọ́n ní ibà Kúndùsì mo ń jẹ́ yín ẹkú iṣẹ́ ríbi tí ẹ̀ ń ṣe Ọlọ́run kú iṣẹ́ rẹ̀ o there is nothing like one Nigeria na lie kí Tinubu fi ọgbọ́n ṣe tí ó bá fẹ́ ṣe second time ẹ̀yìn kò lè lọ́ta wà inú ilé làṣẹ ní gbé o ọ̀pọ̀ ìròyìn ò kágbọ́n bẹ́ẹ̀ ni o afẹ́fẹ́ ní gbé lọ irọ́ ló wà ń bẹ̀ Tinubu lọ tún Nàìjíríà ṣe Oòduà nation no going back kásùn láyọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àmórí wine. At Miami wọ́n ní ibà ìyá pé ibà fi pàkà ìyá àti mission o consulate o embassy o we are less interested. Òmìnira ni àwọn ọmọ aládé ń retí òmìnira ó ti dé tán àwọn agboolé aláyọ̀ yìí congratulations in advance. Obi Bamiki distinguished ambassador mọ́ mi yọ ẹ̀yìn náà wà lára àwọn tó sọ wípé ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ó sì ń ṣẹlẹ̀ báyìí. At Elizabeth oníyàwó ní àwọn àgbàlagbà yìí sì pa ọlọ́kadà bó máa ṣe o lórí èlò torí Ọlọ́run bí tán sún Nàìjíríà dénú o wọ́n lè pààyàn torí ẹran. At Olúwọlé Bákàrè bá mi ní Boko is the Hausa accent for the book okay Hausa accent fún book. Setani Sokoto is the patron of Boko Haram very heartless man Ibà Kasongo ẹ bá mi kí àyà o Olúwọlé Bákàrè from Dallas, Texas. Mọ́ mi moro ohun Adébọ̀ mo tún pàdé bí wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ẹ pè palẹ̀mọ́ ti ọdún kẹwàá brọ́dà yín lórí oyè o ta nínú wọn ṣé Rashidi ó ti pẹ́dún mẹ́wàá ẹ jọ̀ọ́ èmi pledge màálù Fúlàní mẹ́wàá fún ayẹyẹ náà ní orúkọ Ọ̀gbẹ́ni Bobby lórúkọ mi kọ́ ní ìwọ olódò ọba ó dáa it is well ara àwọn ọ̀rẹ́ rẹ̀ àtàwọn ìyè kan rẹ̀ àwọn àna rẹ̀ láti ilẹ̀ Fúlàní. Mọ́ mi Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa kú iṣẹ́ o mọ́ mi ẹ ṣeun Ọlọ́run ní ṣe o tí Ọlọ́run bá dé ó dé nìyẹn Ọlọ́run á fún Trump ṣe o àmì o.
Báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò ní bàjẹ́ fún ìwọ àti ìdílé àmì o, kò ní bàjẹ́ fẹ́yìn náà báàmí. Ọ̀tún ní ìròyìn ẹ máa ń jẹ́ létí mi o, àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ọ̀rọ̀ Sultan àti Gumi ti fi hàn pé àwọn ní igi lẹ́yìn ọgbà gbogbo ogun agbésùnmọ̀mí orílẹ̀-èdè Nàìjíríà. Àtàyè ṣe wọ́n ní once opportunity is lost forever. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby kí Trump wá bá wa lé Fúlàní jáde nílẹ̀ Yorùbá kí àwọn tí wọ́n kó wọn wá máa yanjú ara wọn. Ohun Trump lásán ni wọ́n gbọ́ tí gbogbo wọn ń sáré kàtàkàtà. Bẹ́ẹ̀ ni o Slogan Bari ti tẹ̀lé Abdulrahman Ìlọrin lọ sí London fún ọjọ́ ìbí ọmọ rẹ̀. Eré burúkú náà ń ṣe èmi náà rí wọn. Àwọn èèyàn sọ̀rọ̀ sí wọn gan wípé àwọn ń pa àwọn èèyàn lábẹ́ ìṣèjọba rẹ̀. Ó ń ṣe fẹ́fẹ́ rí ti kiri. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ bá mi Abíọ́dún Òsínnáwó ogun gan díẹ̀ láká ń bẹ̀. Wọ́n ní Alàgbà Bobby ẹ gbọ́ ọ̀bọ̀rin Fúlàní tó ń sọ wípé kí wọ́n ṣẹ́tù pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Ṣé àwọn ọmọ Nàìjíríà ń bá wọn jà yín abẹ́ẹ̀rí? Àwọn olórí Nàìjíríà tí wọ́n gbà wọ́n lálejò ẹ jẹ́ kí àwọn Fúlàní wà láàyè wọn. Àwọn òyìnbó sọ orílẹ̀-èdè mẹ́ta pọ̀ tí wọ́n wá fi wọ́n sí olórí fún gbogbo ọba Yorùbá abẹ́ẹ̀rí ọjọ́ ìdájọ́ wọn ti dé. Mọ́ọ̀mí Dorcas Olúwatúnmiṣe wọ́n ní Boko Haram Boko yẹn jẹ́ pronunciation mo láì bẹ́ẹ̀ sì kọ́ yìí wọ́n fún ìwé in Jesus name IJN ni wọ́n fi pa Deborah bẹ́ẹ̀ ni wòlíì Nasiru ti sọ pé Ṣèyí Mákindé máa tẹ́ nígbẹ̀yìn ìjọba rẹ̀ Délé Aláké àǹkó wọn náà máa ṣẹ̀sìn bẹ́ẹ̀yìn ayé wọn o. Mọ́ọ̀mí Dorcas Olúwatúnmiṣe mo jíṣẹ́ ẹ̀yìn o. Oòduà Nation going back from Providence, Rhode Island. At Mami ibà fi pákà ibà àyà pé àyà àwọn Northern Elders kan tó dá Boko Haram sílẹ̀ ti rí billions tó ń wọlé lóṣooṣù. Wọ́n lọ ń gbé ìròyìn fògànà kiri US invasion tí wọ́n ń lọ́bì EU àti China láti má jẹ́ kí Amẹ́ríkà pa terrorism business wọn run. Ẹ̀mí ènìyàn kò jẹ́ nǹkan kan lójú wọn. Ọlọ́run ọba ẹ̀kú sùúrù Ambassador Kunduzi Trump ò gbà lọ́n ti bá Trump sọ̀rọ̀ lóru. Mọ́ọ̀mí Rafiat Yowawi wọ́n ní American President Trump know that the Nigerian government and the politicians are corrupt. He even mentioned that years past. If he can eradicate them, he would do it, but the laws don't allow. The America are watching every second of their performances towards the citizens and the economy of the country. They are all olè àti oníjẹkújẹ àdánìkànjẹ. The money to be spending on the citizen, they are the one consuming it. Iye kan Trump àti Rẹ́mi bọ̀dá mi ní Ọ̀gbẹ́ni Bobby, what do you expect from Gumi because he was connected with the Hausa terrorist guy? Bọ̀bọ̀ tó fẹ́ blow Delta Airline lọ́jọ́ sí and FBI are the one that informed Saudi about him because he was living in Medina by that time and Saudi have to deport him. That's why he's still angry with God's own country, USA. God bless America. I stand with President Trump. At Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Taiwan ní ìlú yẹn á ṣe ẹ̀yin lè rán mi létí ẹ bá sọ fún àwọn ọmọ Nàìjíríà pé Trump kò need the mineral resources wọn. Trump is a billionaire. He doesn't need the permission of anybody if he needs our resources. He's coming for a peacekeeping mission. He already had his list. He wants to arrest those financiers and supporters of terrorists. Those President Tinubu cannot arrest. Trump is not a politician. Mo rí lójú rẹ̀. At Taiwo Bello wọ́n ní kí ni ìgbésẹ̀ àwọn olóṣèlú láti gba orílẹ̀-èdè wọn kúrò nínú ìgbèkùn láti lè ga sókè sí ó wù wọ́n láti wà ní ipò ẹ̀yìn títí láì ní àwọn aláìní tìjú ẹlẹ́lẹ́yà. At Rabiu Ọlọ́pàdé wọ́n ní Gumi call your previous leaders Muammar Gaddafi, Saddam Hussein. It's very easy to communicate with them. Wọ́n mọ̀ tí kú owó náà rí ìbá wọn àbí. They will tell you how it's very easy to deal with radical guys anywhere in the world. Mọ́ọ̀mí Títí Láyọ̀ Ìbànjí wọ́n ní ìròyìn yẹn kò pẹ́ ọ̀sẹ̀ yìí ní o ìròyìn ti Badagry tí wọ́n pa ọlọ́kadà ẹ ṣeun Mọ́ọ̀mí tẹ́ bá confirm ẹ̀. Eégún Badagry ni wọ́n eégún Badagry ni wọ́n láwọn tó pààyàn ẹ gbọ́ èdè ẹnu wọn dáadáa ni eégún òkè eégún mo fẹ́ ní eégún bò eégún Badagry ni wọ́n òkè ẹ ṣeun Mọ́ọ̀mí yọ yẹyin. Bẹ́ẹ̀ náà ni àti Yétúndé Àrẹ̀mú wọ́n ní Gumi and his gang could not forgive who called the name of Mohammed and actually kpai who did. Wọ́n pa Deborah. How come he's preaching forgiveness for those who go around and kpai innocent people? Oòduà Nation fast. At Tóyìn Nọ́rì mo rò pé ní president lónìí ni wọ́n ní àwọn kan ń bínú pé mi ò fowó ránṣẹ́ sílé wọ́n á bínú táyà mi ò lè para mi orin tá a kọ wọlé lánàá. Ó dá ẹmọ tún káàbọ̀ padà ó dùn mọ̀ràn ìmọ̀ràn èmi náà gbóhùn yín
ó jákè tó àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ó yẹ wá nǹkan jókòó lẹ́ wá nǹkan fìdílé wá farabalẹ̀ fẹ́mi náà kí n wá gbé yín débẹ̀ ní àkójọpọ̀ ròyìn gbogbo bí tá ti mẹ́nu bá gbogbo bí tá ti yà síta aláyé àsìta promise yín wá promise kà mọ́ mùsẹ̀ àìsàn olóṣèlú nàìjíríà ó yẹ wá nǹkan panu bẹ́ẹ̀ náà ni nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà tẹ́mọ̀ fi tì sọ́hùn kí n wá mọ́ gbé yín débẹ̀ bọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yẹn mọ́ bá tẹ love and like yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́ni dànù bí omi ìsanwó súnmọ́ ẹ mọ́ rántí o ẹ sì mọ́ ṣèrètí wípé ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ nínú ọdún tá a wà yìí ni bó ṣe ń tán lọ ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ tí Yorùbá nation yóò fi rọnà lọ. a kò nú àmọ́ ibi tán kó wa sí kì í sáàyè wa. alákọ̀ọ́kọ́ nú ròyìn tòní ẹjẹ́ á lọ tààràtàrà sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà ọ̀dọ̀ wọn láti bẹ̀rẹ̀ wọn ní òye yàtọ̀ sí ọgbọ́n fáwọn ọmọ Nàìjíríà mo ní àyà mo láì bó ṣe kọ́ òye ó yàtọ̀ sí ọgbọ́n ọ̀tọ̀ ní kéèyàn gbọ́n ọ̀tọ̀ ní kéèyàn wá lóye nǹkan àjà wọn náà gbọ́n ti bá wọn bàbá rìn mọ̀mọ́ ó ní irú bàbá Fẹ́mi Fálànà ó lóun expect kí wọ́n gbé ọ̀rọ̀ wọn kalẹ̀ bọ́n sì gbé kalẹ̀ ó lóun expect kan gbé kalẹ̀ dáadáa pé tán bá tiẹ̀ wá ń sọ wípé kì í ṣe kìrìsìtẹ́nì nìkan náà ń pa pé ó yẹ kán sọ bí Sowore ṣe ẹ̀wọ̀n pé Sowore ti yí ẹnu padà lórí ọ̀rọ̀ genocide òun náà kọ́kọ́ jáde ó ní kò sí tó ń jẹ́ genocide fún àwọn kìrìsìtẹ́nì ṣùgbọ́n ní ìsìn ó ti yí ọ̀rọ̀ rẹ̀ wípé genocide wà ṣùgbọ́n kì í ṣe fún kìrìsìtẹ́nì nìkan ṣé ẹ rí pé ó yàtọ̀ síra wọn wọ́n kọ́kọ́ ní kò sí tó ń jẹ́ genocide òun náà tó ti wá yí báyìí wípé genocide wà lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe fún kìrìsìtẹ́nì nìkan ṣé ẹ rí pé ká níyẹn ni gbogbo wọn ń sọ látijọ́ yìí kú dáa bẹ́ẹ̀ ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n accommodate àwọn yòókù náà ni wípé ó dá ẹ̀yìn wọn náà tún ń pa o wọ́n ti ń pààyàn fún bíi 15 years 20 years ẹ̀ rújútu ẹ̀ kí ni ìtumọ̀ genocide àyà lòun kọ́kọ́ fẹ́ ganu sọ̀rọ̀ kí bàbá tó sọ̀rọ̀ mo ní àyà tó kọ́kọ́ sọ̀rọ̀ ni ó lóun ó kọ́kọ́ sọ. wọ́n á ní òun fẹ́ sọ̀túnmọ̀ genocide ní Yorùbá language kò lè yẹ ó ní tán ń pè bẹ́ẹ̀ kì í ṣe ìpànìyàn o stage 1 nípànìyàn ó ní stage 4 ó ní ìparun mo ní àyà ibo ló ti ka gbogbo kínní ó ní káfíṣẹ̀ sample káfí ṣàpẹẹrẹ pé wọ́n wọ community kan èèyàn 100 ló wà ń bẹ̀ wọ́n wá pa èèyàn kan àbí méjì láàrin ọdún kan sí méjì wọn sì padà lọ bẹ̀ mọ́ rè mọ́ fèsì wọn àwọn olókùn sì sin òkú wọn ó kù èèyàn 98 wọ́n ń bí sí wọ́n ń rẹ̀ sí ó ní ìpànìyàn nìyẹn ó ní ṣùgbọ́n ìparun ni wípé nínú oṣù kìíní wọ́n pààyàn méjì nínú oṣù kejì wọ́n pààyàn méjì tọ́dún yẹn fi parí nínú àwọn 100 community là ń sọ yìí àpẹẹrẹ ni o nínú èèyàn 100 tó wà ní community lábà kan tọ́dún fi parí wọ́n ti pa èèyàn bíi 30 ọdún kejì náà wọ́n tún gúnlé wọ́n tún pa bíi 15 lẹ́ẹ̀kan náà wọ́n sin wọ́n jólé wọ́n lé wọn kúrò lóko wọn pé n tán pè ní ìparun nìyẹn wọ́n fẹ́ pa wọ́n run torí wọ́n ní àjẹ́ndà ó ní bí ìpànìyàn lè ṣe èsì ìpànìyàn náà máa bàjẹ́ ń dá wá ṣùgbọ́n tí ìpànìyàn bá ti wá pọ̀ torí ẹ̀ ló ń ṣe pè ní stage 1 tó tún wá ní àjẹ́ndà burúkú wípé a fẹ́ payín run ìran yín àfẹ́kẹ́ exist mọ́ ó ní tán pè ní genocide nìyẹn pé tán ṣe fún kìrìsìtẹ́nì nìyẹn mo ní àyà ó yá mi lọ́gbọ́n gan-an ni ó ní ẹjẹ́ gba bàbá Fẹ́mi Fálànà láàyè kàn náà sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ genocide nìkan náà sọ wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí ń kó màálùú kiri kànrán kẹ́ẹ̀kan ju abẹ́ǹkù àwọn ará bíi ní pọ́blẹ́mù yìí Fúlàní ẹ̀sìmẹ̀ Àbújá nìkan lẹ ti rí tán kó màálùú kiri ẹ̀ tí ìmọ̀ nǹkan kan wọ́n kó màálùú dénú yàrá yín bẹ́ẹ̀ bá tètè lo opportunity tọ́lọ́run fún yín ẹ bá já gbọ́ràn lẹ́nu bàbá Fẹ́mi Fálànà ń tèmi o wọ́n disappoint mi. It's unfortunate and nobody can support even the citizens of this country. But when you look at the narrative of Mr. Trump and match it with what is on ground, be it terrorists, bandits, kidnappers, armed robbers, and so on and so forth, or people who simply call gunmen, do not care about your religion. And many of them care about the ransom you are going to pay. So it's not about your religion. Now, in the Middle Belt, particularly Benue and Plateau states, where this narrative, this campaign has been persecuted for quite some time, those who are either to expropriate land
or to feed their animals when you have open grazing. You know, instead of losing sleep over Mr. Trump's statement, for me, the government has a duty to look inward. Where have you made errors? We must be honest. According to Professor Jibril Ibrahim, a respected intellectual, he has said that this campaign of Christian genocide in Nigeria has been prosecuted for 8 years without any challenge from the government. Guys are going to the US and coming back, spreading this narrative about Christian genocide in Nigeria without any challenge. 2, have you looked at the solutions that have been preferred and agreed upon by members of the political class in Nigeria to address some of these problems? When Governor, now Senator Simon Lalong, was the governor of the Southern Forum, and the late Governor Rotimi Akeredolu SN was the chair. No, when he was the chair of the Northern Forum, and Akeredolu was the chair of the Southern Forum. A separate fora. These two organizations, Governors Forum or Governors Fora, the two, agreed that open grazing should be banned in Nigeria. Have they been banned? On my way to Abuja yesterday, I saw cattle on the street of Abuja, on the airport road. Nigeria is the only country in the world. Let me tell you where you find them the most. The 3 arms zone. You find them grazing along the National Assembly Road. That's where you find them the most. Now, so in case you're looking for them. What are the solutions that these guys have preferred? Is there should be ranches established in different parts of the country where you have an enclosure for the animals to graze. People will plant grass. Some will supply water. In that enclosure, the children of the herders will go to school. But what is going on is that people will leave Sokoto or even Mali. Bringing cattle to Nigeria is not done in any other African country. So why have the members of the ruling class and the government refused to allow ranches to be established in different parts of the country? Náà ti wá rí gbangba ìdí tí mo fi sọ wípé wọ́n disappoint mi, wọ́n ń fojú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ yẹn. Kí ló dé tán sì ń da màálùú kiri? Kí ló dé tán àlẹ́ àjẹ́ńdà wà ń di ẹ̀? Gbogbo wa náà la mọ̀. Wọ́n náà sọ wọ́n ní kò síbòmí l'Áfíríkà tán ti ń ṣerú ẹ̀. Wọ́n sì ní ojú gbangba táyà níbi tí àwọn olówó àwọn elite wà ní Àbújá gangan olúùlú wọn níbẹ̀ ni wọ́n ti ń hùwà yìí. Àwọn kan náà tó jálágbára a jẹ́ pé wọ́n ń ṣalátìlẹ́yìn wọn ń bẹ̀ náà nù pé a máa da màálù, a fẹ́ máa gbóòórùn gbẹ màálù ó sì ní bí gbẹ rẹ̀ ṣe máa ń rùn. Ṣùgbọ́n kì í wá ṣe èmi nìkan náà disappoint. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ arákùnrin kan tó sọ wípé kàn fi ìkan nínú àwọn àtáàkì ṣe example kan fi ṣàpẹẹrẹ pé ti ọ̀wọ̀ lásán pé ó ti tó categorize gẹ́gẹ́ bí genocide. Ẹ bá ń tẹ̀sí ilé agbára jágbọ́ lẹ́nu wọn. For the sake of analysis and for us to achieve unity of purpose, let us say there is, let's take out Christian genocide out of it, but look at the human losses. The human losses are enormous, and I mean, I'm not trying to say there has not been targeted Christian attacks, because if you look at the Owo church massacre, you look at Balom in Benue, Ayetwa in Benue, you look at Madala, these were specific attacks against Christian communities. Because like Owo, they came into the town, a sprawling town, there are banks, there are businesses, other concerns, they never went to them, they never attacked them, they went straight to a church, attacked the church, and left. If that is not a targeted attack, I wonder what it is. But what I'm saying is that if that is what is generating controversy, let us keep it aside and look at the human losses. Nigerians are being slaughtered in their hundreds. The very recent one is in Yewata, where these people came to a sleepy community, and all they were doing was that they break open a door, throw petrol into the room, and set the room on fire. So that everything in the room, children, women, pregnant, nursing mothers, defenseless men, were all incinerated. And this thing went on for hours without any intervention from the security forces. And then and they were allowed to go. So if you look at this kind of situation, which appears as if the Nigerian security architecture is not on top of protecting the citizens, then that is the conversation that we should be having. Because in the past few days, we have now come to hear that bandits and terrorists are fleeing Nigeria, which has led to reports that Chad and even Cameroon are locking their borders. I mean, for the mere fact that these bad guys are afraid of the American military, and they are now taking flight
just by the American president saying we are coming. Whereas they were comfortably settled in Nigeria in places that even the military calls ungoverned spaces, is something that the president as commander-in-chief must think about. He must call his commanders and ask them, why are these bandits and terrorists not afraid of you guys? But they have started to run away just by American forces being said to be programmed to come. I think it's something that we really need to look at. So whilst we go to the international community to put all sorts of explanations out to say there is no Christian genocide and all of that, we cannot say there has not been and mass in Nigeria. And the response that Nigeria needs to give to that is to stop it, is to stop the killings. It's not about giving statistics of 10,000 terrorists or so haven't been killed. In Nigeria today, if the bandits and the terrorists that attacked Yelewata come back tonight, is there anything in place to stop them? That is the big question we have to answer. And Nigeria just needs to put that in place. Otherwise, I think the rhetoric is not going to serve any purpose. ó náà lẹ ti gbọ́ yẹn ò ṣe wá gbọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n àti olóye àti gbọ́rọ̀ ọlọ́gbọ́n lẹ́nu bàbá Fẹ́mi Fálànà ṣùgbọ́n bàbá yìí wá fi òye kún tiwọn pẹ̀lú bó ṣe àdírẹ́sì ẹ̀ délẹ̀ wípé òkè àti ẹ̀wà amúkúrò ńbẹ̀ àdárúkọ kírísítẹ́nì sí mọ́ ṣé ẹ máa ní kò sí genocide Nàìjíríà ò bọ́n ṣe ń pa àwọn èèyàn ní rẹpẹtẹ bí tó bá ti pààyàn 10, 15, 20, 25 lẹ́ẹ̀kan náà tán sun wọ́n tán juná síbẹ̀ tán lé àwọn èèyàn kúrò ládùúgbò wọn nínú ṣọ́ọ̀ṣì wọn ṣùgbọ́n Amẹ́ríkà ti ń gbé ìgbésẹ̀ o ẹ̀ bá pàdé inú àkójọpọ̀ ròyìn lónìí ẹ jẹ́ á sún síwájú sún láyé gba àkámọ̀ pẹ̀mbí. ó dẹ̀ káàbọ̀ padà o á wà dé ọ̀dọ̀ bàbá kan kì í ṣe ní ìsìn fún wa ní definition lẹ́yìn wọ́n fún wa ní definition genocide léèbó wọ́n sọ̀gbà tó ti bẹ̀rẹ̀ àyà ó ti sọ tiẹ̀ o á fún wọn láàyè ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ dọ́dọ̀ Rufai náà níbi tí Rufai ti gánu sí máìkì lórí ọ̀rọ̀ subsidy ó ní subsidy rọ́wọ́ ló gone subsidy is gone subsidy is gone ó ní ṣùgbọ́n borrowing is back pé kí wá ní kìkìnì láríjá pé in fact heavy borrowing ló tún bá dé pé wọ́n ń ya owó burúkú ó dín ajáde apẹ̀rẹ̀ lẹ́ ń pọn mí sí àdúró owó tẹ̀ ń sèvù látara subsidy tẹ́ yọ ẹ fi ní àwọn ọmọ Nàìjíríà lára nígbà tẹ́ wá kójọ tán tẹ́ gbàjọ subsidy àwọn olè àwọn ọ̀fọ́n tẹ́ ẹ mọ̀ pọ̀ ń jẹ́ àwọn aráabí lólè tẹ́ ẹ tún sẹ̀ ń bẹ̀ wọ́n wípé ẹjọ́ ẹ wọ́n mi sí àwọn èèyàn lẹ́nu ògbẹ́ngbẹ̀wọ̀n ẹ̀kàn wọ́n mi sí wọn lẹ́nu ẹ̀yìn tẹ́ ẹ kó léèyàn lọ́wọ́ ajẹ́pánini lára ×2 lẹ́yìn náà o. àyá náà ní ẹjẹ́ kó ń sọ sí kí Rufai tó wọlé mo ní ìwọ ọmọ ìṣá àyá ní ọ̀gá mi ó dàbí tọkọtaya olórí ẹbí tán bímọ 3 tí bàbá yẹn gba 100k ìyàwó náà níṣẹ́ ṣùgbọ́n kò rí bí iṣẹ́ mọ́ ó ti fìwé lẹ̀ nítorí owó ọkọ ó ti di housewife wọ́n ń jẹ sálárì wọ́n ń jẹ tọ̀ìtọ̀ì. bàbá rẹ̀ bàbá ń ta tẹ́tẹ́ gbogbo owó ni máa fi lọ ta bàbá Ìjẹ̀bú ta tẹ́tẹ́ ta gbogbo ẹ̀ ó lè fi gbogbo sálárì tán bàbá tètè mú tó bá ti gbà báyìí ó ń lọ di tẹ́tẹ́ nù àwọn ọmọ wa ṣẹ̀wònú wọ́n fẹ́ wònú hàn bàbá wa ní ó dá wọn mọ̀ kó fún ìyá wọn bóun bá ti gba sálárì báyìí wọn mọ̀ kó lé ìyá wọn lọ́wọ́ ibi tó bá rí nínú ẹ̀ kó fóun wọ́n wà kó lé ìyá lọ́wọ́ ìyá náà sì rèé táwọn ọmọ ti ń wojú rẹ̀ pé ìyá ó sì déédéé fáwọn èèyàn ìyàwó bàbá ìyàwó náà òun náà lálẹ́ ìta ní bá ń kówó fáàlì inú fry pan làwọn ọmọ wà tẹ́lẹ̀ wọ́n wá transfer àwọn sínú fáyà ó tún wá lé kókó wọ́n ní bó ṣe jẹ́ gan-an nù kò ní àyà ìbúlò tún ti ráfiwé ilé àyà ní bó ṣe rí lọ́kàn òun nù ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Rufai ló wá fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́ tó sọ wípé ṣe bá promise wa wípé tán bá ti yọ subsidy ìrọ̀rùn ni ó bàdé ìwọ̀nba náà ya owó ṣùgbọ́n owó tán ń yá yìí ẹ̀yin ọmọ Nàìjíríà lẹ́ẹ̀forí kó ẹ wà ń tẹ̀sílẹ̀ agbára. But you see, I'm taken aback by this borrowing. I thought there was a 1 billion we took recently from World Bank. We say we're going to take because you see, the borrowing is so much now that you've lost track. I've lost track. There's another 1.15 trillion for budget support. There's another 2.5 trillion and 500 million, 2.5 billion and 500 million for Sukuk and all of that. At the same time, it is this same government that released a message that we have removed subsidy so that we can make savings, and they are making savings. Secondly, the same government, in one breath, says they are breaking records with revenue. So why are we borrowing? See, I'm sorry,
with my little knowledge about things, you can correct me if I'm wrong. I think your revenue is supposed to be able to cover your nascent costs. So if you are raising the revenue and we are borrowing heavily, take for instance the case of the Eurobond we needed to pay up. We decided to take loans to be able to clear up a Eurobond, but we have reserves. So there are many things that I don't understand. But the borrowing is getting too much. This was not the agreement we had now. When we said, okay, subsidy gone, the agreement was that, oh, we're going to save more money and expend them on projects. We didn't say subsidy gone and borrowing will continue. So where are all the subsidy savings as we speak today? At the same time, in all of this, we are making more revenue. Contractors are not being paid. Ayo, I've been getting messages from Association of Indigenous Contractors in this country. Finally, it came to an end where they went to the National Assembly yesterday to protest. They said the Deputy Speaker had tried to broker a deal with them with the Ministry of Finance. They said about 3.1 billion or something will be paid, or trillion. The next thing, the contractors they've not been paid their money. So we can't pay contractors. We are saying we are getting revenue at the same time. We are borrowing heavily. So what is really going on? And that's why we need to tell ourselves the truth in this country. Has this subsidy removal really done the magic we claimed it was going to do? Because it was supposed to be able to save money and be able to expend them to contracts. As regards the probe, I think, and I totally support the probe into the railway project Buhari did. Ó lè káàbọ̀ padà ó ẹ wo ìròyìn tòní dùn tẹ́ bá rí ìgbésẹ̀ tí àwọn lawmakers àti Trump gbé wọ́n ti ń draft bọ́n ṣe yanjú ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ OPEC tán kìlọ̀ fún Nàìjíríà pé ẹ yé export crude oil yín mọ́ kí náà rí wọ́n ní the chairman of the OPEC board of governors for 2025 wọ́n ló ti ké gbàjarè sí orílẹ̀-èdè Nàìjíríà oil producers pé gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ ní kẹ́ ẹ gbà ẹ rè wá bí àwọn èèyàn bọ́n ṣe dá Modiola refinery ilẹ̀ ẹ mọ́ gbójúlé ti Dangote nìkan o ti Dangote tẹ́ni náà dá owó ẹ̀pù yín o ṣùgbọ́n tètè ẹ mọ́ export oil yín mọ́. Speaking on Wednesday at the Nigerian Association of Petroleum Explorations pre-conference workshop in Lagos, Adeyemi Bello, who is also the chief executive officer of First Exploration and Petroleum Development Company, said the country must move away from decades of crude export and focus on retaining value within the local economy. Pé ẹ fi gbà àyàn ṣiṣẹ́ tí refinery bá pọ̀. Pé he said we have been an oil and gas exporting country. We produce oil. Once there was oil, we put it in a tank and sent it abroad. 40 or 50 years later, people blame Shell and others. But I don't. They are businesses looking for feedstock for their industrialization. If you give it to them, they will still take it. In terms of power industrialization, one new economy, one year, industrialization, ẹ̀dá industry lẹ̀ àìmọye nǹkan náà wọ́n yọ nínú epo rọ̀bì ìbá rí rẹ́nù tó lọ sí Dangote refinery lẹ́nujọ́ mẹ́ta ẹ ò gbogbo product tán yọ mbẹ̀ àìmọye product. Adeyemi ó ní argue that Nigeria had a responsibility to develop its energy resources locally and use them to drive industrial growth rather than depend on foreign markets. Just look at the impact the Dangote refinery had on foreign exchange. Pé tán bá ní refinery bíi 4 sí 5 ní Nàìjíríà pé nǹkan ṣẹ̀nù rẹ̀ lórí ọ̀rọ̀ economy. Pé $1 trillion economy tá ààrẹ Tinubu ń fojú sùn. Pé the only thing tó lè fi wá sí ìmúṣẹ náà ni pé kí Nàìjíríà kan yé export crude oil wọn mọ́. Ó dá o, ẹ jẹ́ á pò lórí ìyún o, ẹ jẹ́ á wá bọ́ sí gbàgede ìròyìn gangan báyìí. Ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ torí ti Trump ìgbésẹ̀ tó ti gbé báyìí láàfin ṣẹ́gun ńlá tí kẹ́yìn gbalẹ̀ 31 lawmakers congressmen náà ti kan sára sí pé láìkí decision tó tẹ́kì Nàìjíríà. Ẹ jẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ bàbá iná wọn náà fẹ́ ṣe lálàyé fún ẹ jẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ ẹni tó fi APC pa tó ní ìjọba APC ni wọ́n lójútì pọ́n gangan ni igi wọ́rọ́kọ́ ti ń da iná rú pọ́n náà wòra wọ́n rán lèmi náà dó tí bàbá kan ganu sí máìkì wípé arákùnrin kan tán ń pè Yusuf pọ́n gangan ni originally tó dá ẹgbẹ́ Boko Haram lẹ̀ founding member wọ́n nígbà tọ́wọ́ tẹ̀ wọ́n ló fẹ́ dárúkọ wọ́n ló sì ń wo sàkún ọ̀kan ọ̀dọ̀ ẹni tó jẹ́ under my put ní ìsìn wọn ò fẹ́ dárúkọ rẹ̀ tán wọ́n ló ń wo sàkún wọ́n lóyìn ó jẹ́ gómìnà bọ̀nùgbà náà pé ó fẹ́ dárúkọ wọ́n ní ìyún ló pàṣẹ wípé ẹ get rid of him kó
kó má sorúkọ ibẹ̀ náà la tún ti gbọ́ wọn lárákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Alimọ́dù Sẹ̀rífù, òun náà ti gbà kan jẹ́ gómìnà bó ti ẹni náà wọ́n lòun náà fẹ̀sùn kàn pé òun ló dá Boko Haram lẹ̀, ó yẹ kán ti gbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ wọn àwọn sàbẹ wọn ni wọ́n mú ní Saudi tí Saudi tán fi ẹlòmíì sí ẹ̀wọ̀n gbére pé wọ́n sì ìmí 20 years pé wọ́n ń jẹ ẹ̀wà lọ́wọ́ ní Saudi pé ó yẹ kán ti mú gómìnà pé àwọn tán wà rí mú wọ́n dárúkọ wọn fún ìjọba Nàìjíríà bó ẹ̀yin tẹ́ mọ́ sọ pé US lọ́wọ́ ń bẹ̀ kìíní kan lọ́wọ́ ń bẹ̀ ṣé bí US náà ni ó ṣe alátagbà fún Saudi bó ṣe jẹ́ Muslim country tó àwọn Muslim country yòókù wọn láìkí Saudi torí ìbáṣepọ̀ tó ní pẹ̀lú US ṣé bí US wọ́n bá wọn ṣe wọn bá bẹ jẹ́ wọn bá ẹrù ṣe wá ń bá yín wọn náà fẹ́ ràn yín lọ́wọ́ ẹ̀rọ ògùn ẹ̀ ṣe tipátìkúùkù wọn máa ràn yín lọ́wọ́ ẹ̀rì kò sí controversy kò sí propaganda tẹ́ lè cook yìí ṣe lọ́dọ̀ Trump ó ti wòye ó ti fún ó mọ tí ń ṣe ó mọ tí ń sọ ó ń wo ọ̀nà tí ó gbà mú yóò ní sùúrù ni lọ́rọ̀ kan Alimọ́dù Sẹ̀rífù náà ní òun yí kúrò lórí ara òun kì í sóhun o gbogbo àwọn tán wá dárúkọ nù Nàìjíríà tán fún ìjọba Nàìjíríà wọ́n níjọba Nàìjíríà ò sí nǹkan kan sí ẹ wá ní kí Trump mọ́ sọ̀rọ̀ wọ́n sì ní intelligence jù yín lọ èyí tó yẹ kẹ́ ẹ mọ́ bẹ̀bẹ̀ intelligence ṣùgbọ́n wọ́n láàrẹ Tinubu ní ojú sùnùkùn bójú bá farabalẹ̀ yóò rí mú torí ẹ̀ náà ṣe mẹ̀dọ̀ pé gbogbo ọ̀nà làwọn ó gbà mo ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ti wá sọ síwájú ńkọ́ tẹ́ ẹ ti tabá Trump tẹ́ ẹ ti sọ̀rọ̀ sí pé ẹ mọ̀ dá lóhùn owó tí ń ṣe economically ẹ̀yin ò ní ìdí ẹ̀ ó dá o owó tí ó bàjá ṣùgbọ́n ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá yìí ó tẹnu àbùkù bá ìjọba APC ó lọ́mọ ẹgbẹ́ PDP lòun o abẹnugánú wọn sì lòun ó bá wù yín kẹ́ mọ́ ní ọ̀rọ̀ ọ̀hún wọlé ó wà political oriented ó wà political driven pé ẹ̀yin lẹ́mọ̀ ìfẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ àríyànjiyàn ti ba ti ń jẹ́ Nàìjíríà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ agbóhun tó sọ bá a bá padà dé a wà dé ọ̀dọ̀ bàbá ẹ kọ́kọ́ já gbélé iná mo ti máa fún yín ní ó yẹ kí n fi yín suspense ni mo ti máa fún yín lórí ìjòjú. To start with, Nigerians ordinarily don't like foreign intervention. And that was why early in the independence days, when the British Anglo Defence Pact with Nigeria was suggested, students all over the campuses were the first to be on the streets to protect against it. And I came from that student tradition of student leadership. So ordinarily, as Nigerians, we don't like foreign intervention. Now, but this is not the major point here. The major point we must not lose sight of is that this is about in staggering numbers in the country and failure of the leadership to offer protection for the people, whether they are Muslims or Christians or enemies. This is not the substance that we're dealing with here. And the statistics on the ground, even from the Federal Office of Statistics, federal government agency, shows that in the first half of this year, the numbers of associated with kidnappings and all this violence has doubled as against the number you had throughout 2024. That is, in 2025, the first 6 months number doubled the number in 2024. Well, the government says that its statistics show that the numbers are coming Well, down. I don't know what statistics they're talking about because this is from the Federal Office of Statistics. Amnesty International's report, which is quite credible, you know, they have no reason to play politics with statistics in Nigeria, reveals that in the past 2 years, 10,215 people have been killed in violence related to activities of terrorists. 80% in 2 states, Plateau and Benue. And what is the faith that is predominant in those 2 states? Christians. And who are these terrorists? So, depending on who is interpreting the data, if it's a Christian interest group that is pushing the narrative, it's so easy to say. If you had... ẹ wo mo like n tán sọ yìí wọ́n gbé wa débẹ̀ gan ni statistics láti àjọ federal government àti Amnesty International táwọn yẹn bá wọn play politics ni o wọ́n wá ní ewu ti Amnesty International for example wọ́n ní 10,000 something làwọn èèyàn tó ti kú láàrin ọdún méjì 2023 sí ìsìn wọ́n wá ní 80% tí wọ́n irú 10,000 something tán ló kù yẹn 80% tí a jẹ́ bóyá bíi 8,000 something nínú 10,000 something wọ́n ní 8,000 something nínú ẹ̀ wọ́n ní Plateau, Taraba, Benue náà ti kú àwọn ti yé wátà
àwọn kìrìsìtẹ́nì. Ṣé wá rí i pé ìsọkúsọ gan-an ni Gumi ń sọ? Ṣé wá rí pé ó fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ń dojúkọ kìrìsìtẹ́nì? Kìrìsìtẹ́nì náà ló sì rèé fẹjọ́ sun Trump. Ṣé tán bá wá débẹ̀? Ṣé kán wá mú 2,000 tó kù nínú 10,000 wọ́n pa 8,000 kìrìsìtẹ́nì? Ṣé ọ̀rọ̀ 2,000 yòókù tán pa wọn mẹ̀sìn tán ń ṣe? Bóyá mùsùlùmí wà nù wọn, bóyá àwọn tí ò lẹ̀sìn wà nù wọn, sàn nìkan lọ fẹjọ́ wọn sun àbọ̀wọ̀n nìkan rèé sọ́npa rẹ̀ fún Trump. Àbí táwọn tán jẹ́ 8,000 níbi Yorùbá níbi náà bá ń jó ni jọmọ ẹni tààrà ẹni lèèyàn kọ́kọ́ gbọ̀n. Ṣé kán rè mọ́ sọ tàwọn 2,000 tó kù yẹn? Ṣé bí táwọn tó jẹ́ ẹ̀yà ẹlẹ́sìn tiwọn 8,000 ṣé bí yùn gan ló pọ̀ jù? Táwọn bá sì rí ìdájọ́ àwọn 2,000 yòókù náà ó rí ìdájọ́. Léyìí lágbára o. A máa yẹ̀wò, a sì máa gbé gbogbo àwọn tó wà ń di òótọ́, a máa gbé wọn wá yàtọ̀ sáwọn oní controversy. Wọ́n ti ní kán mú orúkọ àwọn mùsùlùmí tán pa náà jáde káàkiri, kán kó wọn jáde, kán jẹ́ àwò. Ó yẹ káàbọ̀ padà, ẹja wa dé ọ̀dọ̀ bàbá ìtàn ganu sí máìkì. Inú mi dùn, ayọ̀ mi kún pé mo rí ròyìn. Wọ́n náà wá sọ òótọ́ ọ̀rọ̀ fún wa pé àyà ìwọ ti ṣe definition tiẹ̀ o ní Yorùbá o, jẹ́ kàn náà sì tàwọn lóyìnbó ká tó wá lọ sọ́dọ̀ Trump. Gbogbo ìgbésẹ̀ tán gbé pápá wọn làwọn ò fẹ́ waste time. Bẹ́ẹ̀ bá pẹ́ lórí míkímí èsì ọmọ ọkùnrin ẹ̀ kọ́kọ́ bá ń tẹ́tí bàbá yìí sí. My take is this. What makes us human, one of the things that makes us human beings and not beasts, is the ability to think lucidly. If a nation has 200 and something million plus people, if for whatever reason, as much as 200,000, 300,000 people are dying, 400,000 people are dying over a span of 15, 20 years of something that is not right, I would think that a right-thinking nation, its priority would be to diagnose properly and then stem the problem. There's something wrong with the way the Nigerian is thinking, and I believe that's what we need to correct first of all. First of all, I want to say, whatever we're discussing right now, let's make it about the future, not the past. For 15 to 20 years, I spoke on this station that there's a global resurgence of religious extremism that's templated across the world, and it has a local expression in Nigeria. And I said to us that it's a hydra, if I remember very well, and I said to you that it has a religious cover. And I pointed out to us that its religious cover is exploitative because it had realized that in Nigeria's foundation, because of the divide and rule foundation that we have, religion was an issue. So it exploits that opportunity to create an enmity between classes. And I said from the 1990s upwards, for the first 10, 15 years, it was consuming Christians. Not only consuming Christians, it was systematic. But that when we got involved, we found out that it's so clever that it was operating in a way it was difficult to detect. And I remember saying ahead that at a final stage, towards the end, it will begin to kill Muslims. And when I said that I was as a special advisor to the Khan president then, they were surprised. And I said, no, we've studied the MO of this thing. And whether we like it or not, if you want to go theological, let's go hyper-dimensional. If you're a Christian, for instance, you will know that in Revelation 12, the Bible talks about the dragon with 7 heads and 10 horns. Now, one of these heads, the mountains, is religion. What you're up against is a dragon. And it uses not only religion, but education, or you name it. I'll give you a good example. In the years, I remember we had a meeting and a journalist in Lagos there picked up something we pointed out in a meeting, that a textbook contained classical conditioning of the minds of students and was an approved textbook in a Nigerian school. It had a character who used to kill people and offer them to convert to Islam or be executed. And the journalist went ahead and, printed it. And when he did, a sack letter was waiting for him. He was charged to court. The police, the judiciary, everything was lined up to take care of him. Now, this is an interesting thing. That manufacturing company printed a new version of the textbook, presented it in court, minus that story, forgetting there's a second-hand market because they removed all copies swiftly. So who does that? When we went to a second-hand market and presented old copies of the book, they threw the case out, and then there was a national furor, so they quickly retreated, and he got his job back. Now, what I'm going to ask you is this. What amount of intelligence does it take for you to see that there's something moving and working together behind the scenes? So we shouldn't be in denial. Let me just sum it up like this. Nigeria is a country that has multiple problems, like maybe a patient has Ebola virus, has HIV, and then has a virulent case of cancer. Shall we now say that because there are other life-threatening diseases, shall we now deny the cancer
So I don't want to say anything more than this because there are two sets of people who have to be careful. When a soldier joins the army, he doesn't sign up to live. He signs to die, to defend his nation. When a pastor, a Christian, a minister becomes a pastor, he doesn't sign to live, he signs to become a living sacrifice, which means the nation should trust on them, at least the pastors, to speak truth to people of religion. So let's get away from this silliness, because anybody with an iota, I know that it uses media as a force expander. It's very confusing. It's not very easy, but through the years, we have broken this thing down and shown it for what it is. So it is actually wicked, asinine, for anybody in Nigeria who knows Leah Sharibu, who was taken at age 13 or 14, has been raped, has 2 children somewhere in captivity. They don't care about it, whether she's in captivity or not. I'm surprised at the people who are in Nigeria who remember Deborah Samuel in Sokoto, who was the students who killed him on religious basis were never tried. I want to remember Christiana Oluwashisi in Gombe 2007, a teacher who was slaughtered by students. They went after her nursing baby towards the gate. Now, I can go on for a whole day listing them. The young man who came from Britain to come and do his youth corps in Plateau State, they were shouting Allah Akbar when they slit his throat, and they hadn't called his parents to listen to his death throes. So what are we talking about here? Now, the challenge is this Hydra has a head in politics. It has a head in education, like I showed you. It has a head in media. It has a head in practically all things. Many nations have learned to deal with it, but Nigeria never got it right because of asymmetrical warfare, hybrid threats, and of course the use of media as a force expander. So the point now is this: because we refuse, or whether it's a lack of courage, whether it's cowardice, whether it's confusion, for whatever it is, we have not really faced up to the truth. And that's where we are right now. Yóò sì dáa fún arákùnrin ìbùkún ní fún olóòótọ́ yìí nítorí wọ́n sọ òdìdí òótọ́. Ẹ wo adúrú kéèsì tán kálẹ̀, ẹ wo gbogbo òtítọ́ tán sọ jáde. Wọ́n náà ti ń kìlọ̀ fún wọn ti pẹ́, wọ́n ní ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀, wọ́n dáhùn. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n tún kọ ìwé kan lórí ọ̀rọ̀ jihadism, lórí ọ̀rọ̀ Islam wọn. Ìwé náà lẹ́gbọ́ tí wọ́n sọ ìtàn sọ wípé ìkànnú àwọn tó jẹ́ journalist orí ìwé yẹn ó ké gbàjarè síta. Wọ́n ní kò tó 1 hour wọ́n ti kọ sack letter ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún gbé lọ ilé ẹjọ́. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ nígbà tí wọ́n máa dé ilé ẹjọ́ tán máa present ẹ̀rí tiwọn. Ìwé tán kọ fún àwọn ọmọ school tán kọ wípé kán máa pa àwọn èèyàn kan sì máa change wọn tagídí tìpátìkúùkù sí ẹ̀sìn ìmọ̀le. Kì í ṣe àwọn alálàáfíà là ń sọ yìí o, ti ìmọ̀le. Bẹ́ẹ̀ ni ẹjẹ́ àyà ó yàtọ̀ síra wọn. Yorùbá lálàáfíà nú wọn ará bíi náà ní. Wọ́n sì ti sọ wọ́n ti ní gbogbo àwọn Miyett Allah dáràn báyìí lọ́wọ́ Amẹ́ríkà ti forúkọ wọn síta lénìí à ń bọ̀ ń bẹ̀. So wọ́n wá mú ìwé míì tán wà lórí print míì, wọ́n yọ story yẹn jáde, story ibi tí wọ́n ti sọ wípé kí àwọn ọmọ convert sí mọ̀lẹ́ kán sì mọ̀ pa àwọn akẹgbẹ́ wọn táwọn bá ti convert. Wọ́n yọ story yẹn kúrò nínú ìwé yẹn, wọ́n wá present ẹ̀ lé ẹjọ́. Àwọn ọmọ páwọn bá ṣe ń yọ sólà ń yọ ọgbọ́n. Àwọn tí ọ̀rọ̀ kan bàbá tí ń sọ̀rọ̀ wọn náà bá gba ọ̀dọ̀ àwọn publisher lọ. Alákọ̀ọ́kọ́ tẹ́ print ẹ fún wa náà bá mú gbalé ẹjọ́ lọ, náà bá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara wọn. Ẹ fẹ́ ṣe comparison ẹ̀ àwọn náà kọ́ wọn náà bá ń wò wọ́n ṣá strike out kéèsì yẹn. Mo ní kò yẹ kán strike out ẹ̀ lásán, ó yẹ kán mú àwọn onírọ́ torí wọ́n lọ parọ́ nílé ẹjọ́ ni, ó yẹ kán mú wọn sẹ́wọ̀n. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n ní wọ́n dá iṣẹ́ arákùnrin yẹn padà fún. Wọ́n ní ṣùgbọ́n táwọn ń sọ yìí 15 years 20 years ago systematically wọ́n ti fi ń pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n ti fi ń pa àwọn Kìrìsìtẹ́nì. Ọmọ Nàìjíríà náà ni Kìrìsìtẹ́nì. Wọ́n bá tiẹ̀ wá yọwọ́ pé Kìrìsìtẹ́nì kó ń bẹ̀, ọmọ Nàìjíríà sáà náà ń pa. Ṣé kò wá yẹ kí ìjọba náà rí wípé àwọn ọ̀tá àwọn náà fẹ́ gba gbogbo àwọn náà fẹ́ gbẹ̀mí àwọn ọmọ àwọn tán yìí, tó sì jẹ́ wípé àìmọye ilẹ̀ náà ti gbà nílẹ̀ Haúsá ní Borno, àìmọye local government àwọn náà ní tán ń pè ní stateless region. Ó ga o. Ẹ sì máa dúró òótọ́ yìí, ẹ mọ gbogbo òótọ́ yìí, ẹ sì ń dínà iwájú kámẹ́rà. Gbogbo ẹ̀ náà ló sọ ó ní controversy, propaganda gbogbo ẹ̀. Ó rẹ̀ káàbọ̀ padà, ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Trump tààràtààrà bó àdúrà tá à ń gbà lánàá wípé ìwọ Ọlọ́run mọ̀ jẹ́ kí Trump yọkàn rẹ̀ padà. Ìwọ Ọlọ́run ṣàánú kì í sáwọn ọmọ Nàìjíríà lòun bọ̀ wá pa o, kò lóun fẹ́ kógun ja Nàìjíríà o. Ààrẹ Tinubu náà sì understand rẹ̀ torí ẹ̀ náà ṣe sọ wípé respect sovereignty àwọn, ó sì lóun máa respect wọn. Wọn kò lè náà lè dédé ya wọ̀lú, ó tiẹ̀ lè mọ́ wọ̀lú gan tí ó fi ṣe tí ó ṣe, ṣùgbọ́n wọ́n ní Trump lóhun ò gba gbogbo ohun táwọn olórí Nàìjíríà ń sọ tán fẹ́ mọ́ fi defend ara wọn, gbogbo dátà tán mú síta, gbogbo òfin tán kóòtù wípé òfin àwọn ó fààyè gba kí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí
wọ́n ní àwọn ò gbà wọ́n sì láwọn ò sọ wípé mùsùlùmí nípa kìrìsìtẹ́nì ẹni tó pa kìrìsìtẹ́nì náà nípa mùsùlùmí ló ń pa ẹni tí ò mùsùlùmí ṣùgbọ́n kìrìsìtẹ́nì ló wá fẹjọ́ sùn nídìí èyí ìrọ̀rùn ló bá dé fún yín wọ́n ní ẹ̀rí mọ́ yọ ẹni tára bá ń fu wọ́n lẹ́ẹ̀lẹ́ dá wọn dúró. Trump ló sọ bẹ́ẹ̀ ní White House ló ti sọ èyí tó sọ níjẹrin inú Air Force jet Air Force One ló ti sọ ṣùgbọ́n inú White House ló ti sọ eléyìí o wípé àwọn fẹ́ dì pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. àyà mi ní ọ̀gá mi àrà bọ́ọ̀mù lọ́wọ́ o Trump kì í gbọ́ kì í gbà ní o pé inú ẹgbẹẹgbẹ̀rún a bad society ti Nàìjíríà tí kì í ṣe mùsùlùmí ó wá ní òun rántí bọ́n ṣe fi Nàìjíríà sí ẹgbẹ́ OIC ìyẹn Organization of Islamic Cooperation pé kí ni Nàìjíríà wá ń bẹ́ẹ̀ pé ìyún gan ó ti ṣàkóbá Nàìjíríà ò kì í ṣe Islamic country pé kí ni Nàìjíríà wà nínú ẹgbẹ́ àwọn Islamic country mo ní ẹgbẹ́kẹ́gbẹ́ náà bá society ó ló pè Nàìjíríà kan rí ìjọyìn ẹgbẹ́ àwọn ìyá mi mo ní kí ló tún sọ yìí kò bá ní kán rí ìjọyìn ẹgbẹ́ àwọn bàbá mi ni ó ní kò sí ìtàn jọyìn wọ́n bá jọyìn ẹgbẹ́ Ògbóni gan ó ló máa pè wọ́n ju ẹgbẹ́ OIC ìtàn rí ìjọyìn lọ mo ní àyà ìwo ló tún sọ yìí o. wọ́n ní fọ́nrán kan la tún sálábàpàdé rẹ̀ lánàá ọjọ́rú Wednesday tí Trump tún sọ ní White House pé kò sọ́nà Àbújá lọ́rùn ọ̀pẹ o kò sọ́nà àbáyọ míì àfi kí ìjọba Nàìjíríà dáwọ́ ikú oró àwọn Kristẹni dúró àtàwọn míì tán bá ń pa o torí wọn náà dárúkọ pé Kristẹni nìkan kọ́ náà dárúkọ ẹ lọ tún bulletin wọn wò wọ́n ní àwọn Kristẹni àtàwọn minority bàtà àwọn mùsùlùmí náà sì ti fi tiwọn sí ní ìsìn ó fẹ́ bá gbogbo wa ṣe ni. ayá ní ọ̀gá mi ṣe ti gbàgbé àwọn ọmọ ẹ̀ méjìlá tán pa lọ́jọ́ tí Trump kéde mo ní mo rántí àwọn kankan fi ń ṣàbòsí ni wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣàbòsí. ọ̀rọ̀ yìí máa lẹ́yìn ó máa le gan. United States President Donald Trump has repeated claims that Christian Nigeria have been subjected to mass pípa. ó wá ṣe ìkìlọ̀ wípé the alleged attacks amount to an existential threat to Nigeria Christianity in the country. Trump, in a video uploaded by the White House on X lọ́jọ́ Wednesday lánàá, ó sọ pé thousands and thousands of Christians ni wọ́n pa tó sì sọ wípé àwọn radical Islamists àwọn Boko Haram ẹni tó bá radical ni kó sọ̀rọ̀ pé òun ni Trump ń bọ̀ wá bá. Ìwọ tó bá radical tó já lálàáfíà aláwọn mùsùlùmí alálàáfíà ń bí mọ́ mi ò complain mọ́ mi Riscott Adigun ò tí complain mọ́ mi Solomon Alaja Solomon Modina mo fẹ́ sápá ń lórí àwọn gan ò complain àwọn gan náà tún invite tó àwọn alálàáfíà nìkan mọ́ bọ̀ ni wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ mineral wa ló ń bọ̀ wá mineral yín wò kóòkì yín ni àbí Sprite yín àbí Fanta ló ń bọ̀ wá mu mineral tẹ́ ẹ̀ fi tún ayé àwọn ọmọ Nàìjíríà ṣe ẹbí bí èèyàn bá wà láàyè tó wà láyé ni ó tó bá ń pé proceed minerals ni ó kàn only he said Christianity is facing in the clip. Trump announced that he was classifying Nigeria as a country of particular concern, adding that the designation was based on a legal standard. Ó wá ti declare officially by I'm hereby making Nigeria a country of particular concern. That's a legal definition. When the Christians or any such group tí wọ́n pa wọ́n like it is happening in Nigeria, 3,100 versus 4,476 worldwide, he said. Pé wọ́n pa nínú gbogbo Kristẹni náà pa káàkiri àgbáyé ní last year 2024 kò tí ì ka ọdún ìmọ̀ o 7,000 náà panu Nàìjíríà lọ́dún ìlásán o ṣùgbọ́n àti ẹ̀ tí ì kọ́dún ìmọ̀ ọdún tó kọjá abẹ́ ìṣèjọba Tinubu náà sì ni kò tí ẹ nídìí kò jẹ́ abẹ́ ìṣèjọba ààrẹ Tinubu abẹ́ ìṣèjọba kódà kò jẹ́ abẹ́ ìṣèjọba Buhari nígbà tẹ́yìn náà bá máa kàbùkù nígbà tẹ́yìn náà bá ń nàka àbùkù sí ìjọba USA kì í nàka àbùkù dé ìgbà tí Obama tí Trump ò sí ń bẹ sẹ́yìn nàka àbùkù sí wọ́n wá nàka àbùkù sí Nàìjíríà síjọba yín ní ìsìn wọ́n kó gbogbo yín pọ̀ wípé wọ́n ti ń pààyàn bọ̀ tipẹ́ ẹ̀yin wá ní irọ́ o nígbà tí yín o ẹ̀yin ti gbé ìgbésẹ̀ o wọ́n ti bá yín kà worldwide gbogbo àgbáyé wọ́n ṣe ń pa Kristẹni tó wọ́n ní 4,476 wọ́n ní Nàìjíríà ló kó 3,100 ń bẹ kí ni kàn wá dúró dé ẹ wá ń sọ pé wọ́n ti pa wọ́n tó látìgbà tí gbogbo kíní ti ń bẹ̀rẹ̀
ẹ̀ ń fi sábẹ́ wípé àwọn tribe méjì náà ń para wọn àwọn kìnnì kan náà ń para wọn bẹ́ẹ̀ the best way tí Nàìjíríà lè fi kókò já irú lónìí ní ìsìn kan kéde pé àwọn ti proscribe Fúlàní herdsmen gẹ́gẹ́ bí agbésùnmọ̀mí ẹ rí bí ó ṣe rọ̀ lára USA àwọn tó yẹ kẹ́ proscribe wọ́n rẹ́ àwọn èèyàn lọ́rùn wọ́n ń pa àwọn èèyàn sínú oko ẹ proscribe wọn. What horrible numbers! Only something has to be done. Only I'm asking Congress really more together with Chairman Tom Cole and the House Appropriation Committee to immediately look into this matter and to report back to me. And I mean like immediately. Àná ló tún sọ ilé ní San Thursday. Àná Wednesday ló sọ. Àná Wednesday ló tún eléyìí sọ. Trump said the United States cannot stand by while such incident take put here China. Saying pé wọ́n ti ń pa àwọn Kristẹni ju òun ò sì ní gbà. Ó ní ẹ̀yin tẹ́ ń bí òun wípé kí ló dé ó ti wá jẹ́ Nàìjíríà lòun ti bẹ̀rẹ̀ kò síbi tóun ò ti lè bẹ̀rẹ̀. Ó ní Nàìjíríà náà ti pa Kristẹni jù. Ẹ ti rí data ní gbogbo àgbáyé 4,000 something ní Kristẹni tán pa. Nàìjíríà kó 3,001. Òun ò ṣe wá ní mọ́ bẹ̀rẹ̀ nù Nàìjíríà pé lọ́rọ̀ kan àwọn ìjọba Nàìjíríà sì ń forí lu orí kiri wọ́n ń sá kíjokíjo kiri mo ní àṣẹ tí ẹ lè sá báyìí ẹ lè sá kábàkábà pìtìpìtì lè mú ibi tá a ti ń sọ ẹ lọ́wọ́ ni wọ́n ní US military wọ́n ti bẹ̀rẹ̀ sí draft tí mọ̀ṣẹ̀mọ́ gbé gbogbo ìgbésẹ̀ tó bá wá sínú Nàìjíríà òun ní ẹ̀bùn àgbọ̀ bó ní ó ṣe rí wọ́n náà ti sanction Miyett Allah o ẹ ti gbọ́ mo ń bọ̀ bẹ́ẹ̀ lẹ́sẹẹsẹ ní ìkọ̀ọ̀kan láàrin ọ̀sẹ̀ lẹ́kùn wọ́n ní US military draft air strike plans for Nigeria after Trump threat. The United States military has reportedly drawn up contingency plan for potential air strikes in Nigeria following an order from President Donald Trump directing the Pentagon to prepare to intervene to protect Christians from terrorist attack, according to the New York Times. Ẹ̀yin tí Kogi ẹni gbóhùn òkè kan rán in lọ àti ti Kwara ẹ̀yin tí Yorùbá tó wà ní Kwara. Only the report published on Wednesday stated that the U.S. Africa Command had presented multiple operational options to the Department of War, responding to a request from Secretary Pete Hegseth to develop plans aligned with Trump's directive. Military officials familiar with deliberations told the news platform that the proposal categorized as heavy, medium, and light. Wọ́n náà ní ìpele mẹ́ta, ìkan heavy, ìkan medium, ìkan light, outline varying levels of engagement in Nigeria. Wọ́n ní lábẹ́ option ńlá, wọ́n ní Washington would deploy an aircraft carrier strike group to the Gulf of Guinea. Rí pọ̀ dọ́dọ̀ yín, Gulf of Guinea náà lélẹ̀ wọ́n bẹ̀. Supported by the fighter jets or long-range bombers to hit militant targets deep inside northern Nigeria. Ṣé ẹ ti rí o terrorists náà fẹ́ hit o? Terrorists. One of the medium option proposes the use of MQ-9 Reaper Predator drones for targeted strike on insurgent camps, convoys, and vehicles. Wọ́n mọ̀ bí tán wà ẹ̀ lè sápamọ́ ẹ̀ lè ṣàfojìjì yín ẹ̀yin ń lo drone lòdì sí àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà. Wọ́n lo drone lòdì sí wọ́n jẹta. Only the drone will operate with US intelligence support to ensure precise and timely attacks. The light option, on the other hand, focuses on intelligence sharing, logistics support, and joint operation with Nigerian forces against Boko Haram and other Islamist groups accused of mass killing, abduction, and church attacks. Ó lẹ́sìn báyẹn ẹja wa lọ sí inú ìròyìn tí a ti gbọ́ wípé wọ́n ní wọ́n ti sanction Miyett Allah gbogbo ẹ̀ back to back. Bumper to bumper, and the United States House of Representatives has urged the Department of State and Treasury to impose targeted sanctions on individuals and organizations, including Miyett Allah Cattle Breeders Association of Nigeria and Miyett Allah Counter Ore over alleged violations of religious freedom in Nigeria. Wọ́n náà Miyett Allah ló wà lábẹ́ ẹ̀bẹ̀ nǹkan tá ààrẹ Tinubu sì kọ́kọ́ ṣe nígbà tán dórí oyè. Kan olórí wọn láàrẹ Tinubu kọ́kọ́ túlẹ̀ tán ní Nàìjíríà ò bá ṣẹjọ́ wọn. Wọ́n ní this is contained in a resolution introduced before the House on Tuesday. Wọ́n ní for over a decade, 10 years, Islamic terror organizations have carried out mass ìpànìyàn. Wọ́n bá àwọn èèyàn sùn
fipá bá wọn sùn, wọ́n já àwọn èèyàn gbé, and other atrocity targeting mostly Nigerian Christian and non-Fulani moderate Muslim population tí mò ń lọ nù. Inú mi ń dùn, resulting in mass displacement and destruction of places of worship. Gbogbo ń tán sọ iná rí. Ẹ̀yin Mùsùlùmí aláàfíà wọ́n ti mú ìmọ̀ o. Wọ́n ní non-Fulani moderate Muslim population. Ẹ̀yin tẹ́ kìí ṣe Fulani, Yorùbá tẹ́ jẹ́ Mùsùlùmí. Wọ́n náà fẹ́ gbèjà yín náà. Àbí kọ́ mọ́ gbèjà yẹn bá ń pe ajá olúwo àtolúwo rẹ̀ wá. Ẹ̀rí pàrọ̀ wọ́n ń change lẹ́nu ọjọ́ mẹ́ta. Wọ́n fẹnu fẹ́ra bí abẹ́bẹ́. Wọ́n yọkún mú méjèèjì báyìí. Wọ́n ní ilé clean yẹn. Bí ta ti sọ yẹn lọ́wọ́ wọn ní US lawmakers back Trump says report on Christian. Wọ́n ṣe ń pa wọ́n Nàìjíríà kó máa rẹ́dí sùn bọ́n ṣe fẹ́ gbé ìgbésẹ̀. The United States lawmaker leading an inquiry into alleged attacks on Christians in Nigeria, Rilimore has pledged to brief President Donald Trump soon following the president's renewed claims that Christians are being targeted in the West African nation. Trump, gbogbo ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á lọ sí ibi tí wọ́n ti àwọn 31 US Congress tán ti kan sára sí Trump. Wọ́n ní 31 members of the United States Congress have applauded President Donald Trump for designating Nigeria as a country of particular concern over the alleged persecution of Christians. Come on, inú wa ń dùn sí ẹja síbi ẹni pé àlejò. Ẹ mọ́ sọ nǹkan kan ẹ̀kan síbi ẹni tó lejú. Wẹ̀ẹ́dẹ́ ìtumọ̀ wẹ̀ẹ́dẹ́ ẹ̀nu àti wọ́n pa wẹ̀ẹ́dẹ́. Ebi bọ̀dẹ̀ alákẹ́sọ̀ lánàá wọn náà kan inú wọn ń dùn wọ́n ṣe congratulations sí kíní àwọn Nàìjíríà sí ní àwọn gúrùpù kan wọ́n bá tìrí tiwa náà mú. Àwa lejú ni o. Bó lẹ́sìn mọ́ dùnú sí àlejò ni o Trump àlejò mọ́ ni o. The recommendation were contained in a statement issued on Tuesday lánàá by the House Values Action Team Chairman Rep. Robert Adeo. The statement was seen by our correspondent. In the statement, the lawmaker said Trump-led action gave hope to the people of Nigeria and signaled a strong U.S. commitment to defending religious freedom globally. President Trump's commitment to end the Christian genocide in Nigeria and his designation of Nigeria as a country of particular concern gives hope to the people of Nigeria. This persecution of Christians must end. Congressman 31 wọn ló sọ. Gbogbo èèyàn tẹ́ fàlàáfíà Nàìjíríà kò sí èyí tí ó yẹ kó fọwọ́ sí kí wọ́n bá yín jà wọ́n kógun já Nàìjíríà. Gbogbo àwọn security apparatus ló mọ̀ wọ́n máa bá Nàìjíríà ṣiṣẹ́ pọ̀. Wọ́n bá Nàìjíríà ṣiṣẹ́ pọ̀. Lè yí kíní iṣẹ́ rí tó bá ti dé ẹ̀kún bìkan ó ti kún dé ibi tó yẹ kó ti ṣẹ́dá alẹ́ ni. Ẹ má wulẹ̀ gbé ẹ má máa fọwọ́ gbé abẹ́ ń wá agolo. Ó ti kún débi tí ó ti máa ṣẹ́dá alẹ́. Wọ́n ti pa àwọn èèyàn jù. Kì í sẹ́yìn nìkan alààyè nìkan kọ́ ní gbàdúrà nù Nàìjíríà. Àwọn tó ti kú tán pàǹpà àyà náà ẹ̀jẹ̀ wọn ń ké tantan àdúrà méjì ní tinú Nàìjíríà wá. Èyí tó sì ń bá ẹ̀jẹ̀ dé tán pa àwọn èèyàn tán pa tó bá ẹ̀jẹ̀ dé àwọn lọ́lọ́run ó kọ̀ gbọ́. Àwọn ní sódà tó bá gbọ́ igbe wọn àwọn tó wà láàyè tán náà ń gbàdúrà sọ́lọ́run Ọlọ́run ó wò tàwọn tó ti kú fi gbọ́ tàwọn tó wà láàyè ni. Mo ti sọ fún ìròyìn ẹnujọ́ mẹ́ta ìròyìn inú ẹ̀mí ni àdúrà ni ẹ máa gbà kẹ́sì àwa máa yọ̀ bí àárẹ̀ máa yọ̀ sọ́lọ́run lọ́rùn àti sọ ẹni ṣe wòlíì ní á ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ orin ẹ̀mí ni ó dì nínú ọdún tá a wà yìí ọjọ́ wo la ṣe ń sọ pé ìwọ Ọlọ́run mú wa ré kọjá kúrò nínú àkó àṣírí títú pé àṣírí wọn ti tú tó. Àwọn Nàìjíríà gẹ́gẹ́ bí tí àṣírí tú dé wọ́n tún ń gbàgbé àṣírí wọn tó ti tú sẹ́yìn. Àwọn alátúnṣe ń refresh email wọ́n ti ń gbàgbé bó lè yóò ṣe ní USA ló wà ń di terrorism Nàìjíríà nígbà tán fún láwọn orúkọ lẹ́wà ní àwọn tẹ́ ti mú ní ìsìn sán ti dárúkọ USA rí àwọn sponsor tán bájọba ṣiṣẹ́ tán sọ ń gọ́sẹ̀ ti mú wọn
ọmọ Nàìjíríà ti mọ́ dàbí nǹkan ṣùgbọ́n àwọn ọmọ refresh ẹ̀ Ọlọ́run sì ti ṣe ayé technology la wà torí ẹ̀ nírú mufti yẹn ò ṣe lè deny gbogbo ohun tó sọ Evangelist Noah yóò sì dáa fún brother mi yẹn inú ẹ̀mí ló wà Evangelist Noah tú àṣírí wọn gan náà oníjàgídíjàgan yẹn ó ṣe series kan lórí mufti lánàá mo jókòó mò ń wò báyìí ni gbogbo irọ́ tó ti pa sẹ́yìn àwọn sáwọn làwọn wà á ṣe bọ́ǹbù àwọn Boko Haram yẹn wọ́n bá cross lọ́rùn kan nú wọ́n ní kó ka Quran kó lè kà á níwọ̀ tó ní kí àwọn ọmọléke orí mọ́ kọ́ ìbọn tẹ̀sí nìkan àwọn wọn ń kọ́bọ̀n lòdì sí ẹ láwọn kèfèrí àwọn kiriyó àbí iṣẹ́ àwa lè ń pè kiriyó a ní ọ̀rọ̀ tẹ́ rò pé mọ̀ ń sọ tẹkinọ́lọ́jì wà tí ń bá yín kàálẹ̀ tọ́jú ẹ̀san bá dé àdúrà wa ló gbà pé Ọlọ́run mú wa kúrò nínú àkó àṣírí títú mú wa wọnú àkó ẹ̀san fún àwọn olórí yìí ẹ̀yin mọ́ mi inú ẹ̀mí lẹ́wà mọ́ mi Stella o mo jẹ́rìí mọ́ mi mọ́rọ́ mú bọ̀ mo jẹ́rìí inú ẹ̀mí gbogbo yín wà mọ́ mi Fáláyè mọ́ mi Àárín Adé mọ́ mi Adébáyọ̀ gbogbo yín pátápátá mo mọ̀ pé inú ẹ̀mí lẹ́wà abẹ́wà rí sáà tí mọ́ kúrò nínú abala àṣírí tútú a ti ń bọ́ sínú abala ẹ̀san àké ẹ̀san àké lórí òṣìkà sí rere kò tó lọ o ẹ̀san ti ń ké báyìí ẹ̀san ti ń ké yóò sì ké délẹ̀ àwọn ò ní sọ nǹkan kan ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ o tí Yorùbá nation yóò fi rọ̀nà lọ ó ti ṣẹlẹ̀ rí nígbà àwọn Ísírẹ́lì ló mú kí Fáráò kó kọ etí ikún sọ́lọ́run wọ́n kìlọ̀ fún onírárá wọ́n ti kìlọ̀ fáwọn olórí náà Fáráò ti ẹ̀pọ̀ nú wọn agídí Fáráò wọ́n ti kìlọ̀ wọ́n ń ṣe wọ́n mú jẹ kò wá tán bí yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sánlẹ̀ ọkọ yọkẹ́ ìyàwó gbọ́kọ wọ́n wá ń sá kiri bí ẹni pé àwọn nìkan kọ́ náà fi sínú CPC ẹ wo kì í ṣe pé inú wa dùn sí ohun tí ń ṣẹlẹ̀ yìí ṣùgbọ́n kí àfọ̀mọ́ kó lè ṣẹlẹ̀ Fáráò máa ń láti bókun lọ yóò bá òkun lọ Fáráò tí ń da Nàìjíríà láàmú yóò ní láti bá òkun lọ yóò wà kọ́ àwọn ọmọ Nàìjíríà náà lọ́gbọ́n torí àríyànjiyàn ara ogun kan tó di Nàìjíríà mọ́lẹ̀ nìyẹn ó dì wọ́n mú sísìn àríyànjiyàn ẹ̀rí bàbá Fẹ́mi Fálànà náà bẹ́ẹ̀ bá interpret ọ̀rọ̀ wọn tẹ́ ẹ̀ gbọ́ literally bẹ́ẹ̀ bá gbọ́ literally wọ́n disappoint bẹ́ẹ̀ tẹ́ ẹ bá interpret ẹ̀ rí wípé gan wọ́n tún conflict ara wọn wọ́n dọ́gbọ́n sọ àwọn òdodo kan wọ́n fẹ́ là mọ́lẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ńlá ó ṣẹlẹ̀ yóò sojú gbogbo wa àárọ̀ náà lọ ìwọ ni kò rè dúnú Ọlọ́run gbèjà wa abẹ́ẹ̀ rí ṣe rí ọkọ̀ kankan abẹ́ rádà abẹ́ rí Sunday Igboho gan ń wọ Ọlọ́run báyìí ni pé ó fẹ̀yìntì pé ìwọ Ọlọ́run àṣebáyìí ló dùn tó á pàdé lọ́la láṣẹ Ọlọ́run ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní ń gbé lọ ilé tá a sọ iná àrọ̀ ti rọ̀ mọ́ yóò ṣẹ ní ti làkọ̀ṣẹ́ o á fi pàdé á fàyọ̀ pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè ó bá ṣe ń lọ mọ̀ gbọ́ ó sì kó abala ń bá ráàyè o ẹja ṣe kájúwọ́ síra wa àwọn onídàtà á pàdé lọ́la wo ìmọ̀ràn yẹn kọ́nu kọ́mẹ́sẹ̀ sàn ó ti ń ju 5 lines lọ o á tún bẹ̀rẹ̀ sí mú òfin wa le díẹ̀ o àwa náà á categorize gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń kọjú 5 lines lọ á fi yín sí country of particular concern lórí ìkànnì yìí o báàmì òkè ńlá adédọ̀tun wọn yá kọjú 5 lines lọ mọ́ eré làǹfọ̀ máa yóò ṣe ẹjọ́ ẹ mọ́jọ́ ojú 5 lines lọ mọ́ ẹ̀sìn mọ́ bá a kọ́ clear kẹ́ ẹ tó send ẹ make sure pé check ẹ lẹ́ẹ̀kan sí gbogbo alámọ́ ṣe mistake typing ẹjọ́ fóònù tẹ̀sí wo ìnáwó náà máa yí ní tá a bá kọ́ nígbà míì ẹ tún wò kẹ́ tó tẹ send yóò yá kò ní yẹ́ ẹ lẹ́ o mọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá ẹ̀yin lè gbé first lẹ́nu ọjọ́ mẹ́ta God bless you, I see you tomorrow ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ráàyè abalẹ̀ ń bá ráàyè ẹ jẹ́ àpàdé báyìí. ó dáwọ́ nínú abala ń bá ráàyè tòní àwọn tí wọ́n ráàyè tí ojú òkan àwa lálábala eléyìí ẹjẹ́ Abala Lerefe níbi tá a ti kófìrí Ooni of Ife olórí aládé gbogbo tí àwọn náà wọ runway
wọ́n ń ṣe fashion bá a sì ṣe gbọ́ wọn ní kì í sàn náà ń ṣe fashion wọn ní wọ́n yẹ ìkànnà ọmọ Yorùbá sí ni tó jẹ́ wípé iṣẹ́ rẹ̀ rèé làwọn èèyàn bá ní kò yẹ kó rí bẹ́ẹ̀ ibi tá a bá pèlè orí wọn fi tẹlẹ̀ mú níbo ni orí tẹ̀ fi ilẹ̀ wo náà forí tẹ̀ níbí nìsín ó ti dàríyànjiyàn èmi náà ní kí n wá fi hàn yín ní ẹgbọ́ kí ló wà níbẹ̀ tí yóò ti bẹ̀ kúrò fashion ni ibi ayé bá yí sí ká bá wọn yí sí àṣà àti ṣe Yorùbá náà ni aṣọ wíwọ̀ kì í sì ṣe kóòtù ní ọ̀níwọ̀ aṣọ wa náà ni wọ́n ti ẹ̀ ń bú wọn náà wọ kíjì pàkó sí tó kàn yín tó bá wo ní kálukú lu kan wọ ẹgbọ́ kí lẹ rí sí ẹjẹ́ wa kò mẹ́ ẹjẹ́ á dé ìkírun gbogbo èèyàn mọ̀ kírun dà ẹbọ́ bí o ẹgbọ́ kí ló ṣẹlẹ̀ wọ́n láàfin yín rèé wọ́n náà juná sí nígbà kan tọ́ọ̀gì wọ́n ní Adémọ́lá Adélékè gómìnà Ọ̀ṣun wọ́n ní kò mójútó pé wàhálà kan ṣẹlẹ̀ pé wàhálà yẹn wá búrẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́ pé kò mójútó wàhálà yẹn dáadáa ní wọ́n sọ pé òun ló juná sáàfin o ṣùgbọ́n wọ́n náà tọ́ọ̀gì wọ́n níjà kan pọ́ba kan kú pé òun ló sì kọ́ àfin yẹn làwọn aráàlú bá nítorí wípé kì í sóun lóye wọ́n sàsọ gbogbo ẹ̀dá alẹ́ mo lémi ò gbàgbọ́ ẹ̀yin ọmọ Ìkìrun gangan ni mo fẹ́ gbọ́ lẹ́nu yín ṣùgbọ́n ẹ jáwo díẹ̀ nínú ibi tán ba pálásì dé a sì ń gbọ́ lẹ́nu àwọn tán ṣe fídíò ìtàn ní oyè kan wo pátápátá ni ẹ gbọ́ ṣé wọ́n ti ń wó pálásì ní ilẹ̀ Yorùbá ni ṣé pálásì ìṣẹ̀ǹbáyé gangan rèé àbí tí ọba àbẹ́lẹ̀ tí ọba kọ́ torí mo gbọ́ pé àwọn ọba ti ń kọ́ pálásì nísìn ibi tó sì wù wọ́n náà ń kọ́ sí kí ló ṣẹlẹ̀ sí pálásì ìṣẹ̀ǹbáyé mo rò pé wọ́n ní wọn ìwú wọn máa ń kọ́ mọ́ra wọn ni pé kò sí mọ́ ṣe lè kọ́ tuntun tó ó dùn wọ́n sì máa wà ńbẹ̀ kí ló ń ṣẹlẹ̀ lẹ́ Yorùbá. 2021 2022 méjì kó tó di pé wàhálà broke out. Akẹrun palace la ilaha illallah wa Muhammadu Rasul. gbogbo àwọn structure yìí pátá gbogbo ẹ̀ ló ti bàjẹ́ yányán gbogbo ẹ̀ pátápátá ló ti bàjẹ́ so ó ti kúrò lọ́rọ̀ pé renovation kọ́ pull down ni ẹni tí gbogbo ibi tó bá nígbà tí engineer tó bá gbogbo àwọn igi yìí báyìí ní ìsẹ́báyìí sìn ó ti wọ abẹ́ foundation yẹn gbogbo àwọn igi yẹn ó ti wọ abẹ́ foundation yẹn ẹ bá nínú gbígbẹ́ wáyé nìsín àwọn igi yẹn ti wù. Hausa ti wà níwájú. Kẹrun palace la ilaha illallah. So ní ìsìn báyìí gbogbo àwọn igi yẹn padà ló ti wọ abẹ́. Ó dá gbogbo ẹ̀yin ọmọ Ìkìrun lọ́sùn àmọ́ retí àbọ̀ yẹn já wa lábọ̀ lórí ìkíní yìí o kí ló ṣẹlẹ̀ gangan kí ló dé tẹ́ ẹ̀ lọ́ba ìyún gangan ni kókó ibẹ̀ láti bẹ̀rẹ̀ já kó mẹ́já dé ọ̀dọ̀ ìkànnà ọmọ Nàìjíríà tó jẹ́ army ní Amẹ́ríkà gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ń ṣe fídíò tí Nàìjíríà ṣe ẹ̀ ti bá pàdé inú Abala Lerefe tí ìkànnà sí lánàá Balógun tó fohùn lẹ́gan ọmọ Nàìjíríà mi náà lélẹ́yìí o bẹ́ẹ̀ náà ni ìkànnà àwọn ọmọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà náà yẹn náà ti ṣe inú Abala Lerefe náà láti lò eléyìí náà wá ń sọ wípé ìbádá kí Nàìjíríà kan wá ojútùú sọ̀rọ̀ wọn pé kán sì gba ìrànlọ́wọ́ tí ìjọba Amẹ́ríkà fẹ́ ṣe pé pátápínra ẹ̀ náà àwọn náà ń kó bọ̀ àwọn tán àjọmọ Nàìjíríà náà máa kó wá pé bí ìgbà tó jẹ́ wípé ọ̀fẹ́ ni ó bọ̀ sí lọ́dọ̀ ìjọba Nàìjíríà àwọn kọ́ náà tírèènì àwọn kọ́ náà rán àwọn lọ sí Amẹ́ríkà ṣùgbọ́n àwọn bí ìgbà táwọn wá jà fún ilé ni pé àwọn làwọn ó pọ̀ jù bẹ́ẹ̀ àwọn òṣèlè wa máa ba nǹkan jẹ́ ìlú àwọn ni bó ti jẹ́ pé Amẹ́ríkà làwọn represent ṣùgbọ́n orílẹ̀-èdè àwọn ni pé àwọn náà ń kó bọ̀ òyìnbó náà tẹ̀ láwọn ṣùgbọ́n àwọn gan-an làwọn ó ṣe atọ́nà pé kẹ́ ẹ rọra fẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébò sí ìkànṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan tó sọ wípé bí ìgbà ti Fáráò àti Ísírẹ́lì ni ó jẹ́ pé ẹ̀rẹ̀ kún ẹnu ọ̀nà ó ń ṣe yẹ̀yẹ́ ni o ṣùgbọ́n wọn mọ̀ táwọn ó dojú ìjà kọ ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu ẹ̀ka tó wá dágbére lórí ètò lónìí. Some of them, so I'm going to quickly hit on them. So the first I highlighted here is one of the basic fears that Nigerians have is loss of sovereignty. Nigerians are scared that if they allow foreign troops to come, they're going to lose their national control and the willpower to do things by themselves because America will always intrude. Secondly, Nigerians are scared that the conflict is going to worsen. That American troops coming in is going to worsen the situation on ground. 3, Nigerians are also scared that
there will be foreign exploitation. And of course, America will come with their own political interests. They will come for the oil, they will come for the mineral resources. We're going to get through it. Number 4, Nigerians are scared that there will be civilian harm. That in the process of trying to salvage the situation, kill terrorists and thereabout, civilians will be hurt. Okay? Then lastly, Nigerians are scared that there will be government dependency. That Nigerians will continually be dependent on America for everything. All right, those are genuine concerns, okay? Of course, every help comes with some level of compromise everywhere in the world. But let me also highlight very quickly the 5 basic benefits Nigeria is going to get if they allow America and American troops to come save the situation of the day. 1, enhance counter-terrorism capabilities. Do you know what it is for Nigeria to have access to the United States intelligence? Do you know what it is? Do you know what it is for Nigeria to have large access to the United States intelligence training for their troops? If you have an idea, you will let it happen. Because if America gets involved, the defeat of Boko Haram and the likes, according to how my commander-in-chief described it, is going to be vicious, it's going to be quick, it's going to be sweet, it's going to be gone in a short while. I promise you. Yes. Secondly, professional military training. Of course, Nigeria has been getting some foreign training support from England and the rest of them. Do you know what it is for Nigeria to have training from the United States in addition to what they already have? Because America troops are going to be on ground for some time, it's going to be a lot of benefits for Nigeria. 3, improve regional security. See, anywhere America build their base, of course they will want to keep it safe and secure. They also want to put measures on ground to make sure that such insurgencies don't continue to exist. Do you understand? Because they're going to put machineries in place. Except, of course, that the country they're trying to help sabotages the effort of the US, like it happened in other places. America currently has bases in Poland, Germany, Romania, the likes of it. Those countries are enjoying the benefit of the presence of the United States there. The United States will not come for your oil because America has more than enough already. The reservoir is too big. Oil is being produced in this country too. So the truth is that the time that America has craze for acquiring mineral resources of other countries has depleted. Yeah. The true intention of coming in right now is to really help. Then also, apart from that, there will be strong diplomatic and economic ties. All those red tapeism that we used to go through to acquire those little aids that we seek, that we always need from foreign countries like America, will be reduced. There will be easy access to these things. We cannot deny the fact that we don't need help. And finally, if you are a money lender who lends money to a particular individual all the time for a particular business, for example, and this same borrower keeps coming back to the money lender with the same issue that, oh, I need more money to solve the same situation, and this same money lender, this borrower has been unable to pay back the money they've been borrowing. As the money lender, what will you do? Will you not take a proactive step to want to go and double check what your money is being used for, and why is this money being given to you not being used to achieve the purpose that you come to borrow the money for? This time around, America really wanting to know what is going on is an attempt to want to find out why all the help and the financial aid they've been giving is not yielding the results the monies are being collected for. Is that a bad thing to do? From 2017 to 2025, America has given in financial aid and military equipment $10 billion to Nigeria to assist, to aid the obliteration of terrorism in Nigeria. Why is it not yielding the effect? Why is the money is being borrowed not yielding the results for which the money is being borrowed? To be very sincere, make I tell you the truth. If Nigeria lost this opportunity where my beloved commander-in-chief, President Donald Trump, is offering us at this moment, now they say don't finish your shike now, it will be hard to bounce back from it, because it is clear that there is no good intention on the part of people who are in charge of the affairs of this nation to want to end the situation, because it is obvious that these guys keep making money yearly from over bloated budgets
on security and insecurity. We see it every year. So what makes you feel that anything is going to change? I have family in Nigeria, I have siblings in Nigeria. I want everybody safe. My plea is that the people should continue to seek, to clamor, and wish that this help that United States troop is willing to give at this moment is taken before it's too late. Kokori boy to the world. US Army Troop. Signing out.